Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé. Pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ. Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o. Àfẹ́gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Àní ẹ yàtọ̀ sáwọn gbàǹtù ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin màlẹ́ ní. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin màlẹ́ ní. Ìyálájé mi o alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Mike o Mike Ọlá o bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Ó ní fàgọ́gù o lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o. Lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o. Ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá o. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá ṣọlọ́mọ o. Ìyálájé àti Dr. Mike àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ìyálájé àti Dr. Mike àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. Lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Mike ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abíọ́dún Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ o. Ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abíọ́dún ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lóní kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní Ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o náà ṣètò yìí wọ́n ní kẹ́ ẹ̀ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́ pípé ká sọ̀rọ̀ kó dáńtọ́ ká dẹ̀ tún fa kó mú òkun yọ. Ẹ máa bọ̀ Bọ́lá White Fúnkẹ́ tantan o pé kẹjẹ́ ká máa gbọ́ Fúnkẹ́ Ìyálájé lórí Facebook lórí Instagram lórí YouTube àti lórí Twitter wọ́n tún wà lórí TikTok Fúnkẹ́ Ìyálájé. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Fúnkẹ́ Ìyálájé o ìwọ lọ̀rọ̀ tí wọ́n sọ. Ayọ̀ lèdì àsìkò yìí o. Ọmọ Yorùbá tó dáńtọ́ ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Mike Ọlá ní kí n máa pariwo pé ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbèsò. Fúnkẹ́ Ìyálájé ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Moses Abíọ́dún Òjó wọ́n ní kẹ́ máa gbọ́ lórí ìkànnì tá a wá lórí ìkànnì Ìyálájé ìyẹn Fúnkẹ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o. Ìkànnì àgbọ́dùnú o. Ká
give away once in a month. Ẹ sáré ẹ wá gbọ́. Bọ́lá White o, Bọ́lá mi mò ń pariwo. Alájọkẹ́ ọ̀sà ló ń pariwo lọ́wọ́. Ẹni tí ó mọ̀ mí ó lọ gbé náà wá kó wá wá lóyún lòun àbọ̀lì bèbí tó ń gbọ́ lọ́wọ́. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká gbọ́. Ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa. Ẹ jọ̀ọ́ fún mi ní ìṣẹ́jú kan sí méjì torí Ọlọ́run. Mo máa kí yín o, mo rí ẹ̀yin màmá mi àti bàbá mi. Mo dúpẹ́ o bí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Ẹ fún mi ní ẹ jọ̀ọ́. Ẹ má bínú, mo ń pe Dr. Abiodun Ojo ni. Ok, ẹ jẹ́ ká ṣe kíni. Mo kí wa pé a kú dédé àsìkò yìí. A kú bó ṣe ń lọ. Ṣé àlàáfíà ni mo bá gbogbo lé? Mo gbà ládùúrà pé ojú rere àti àánú Ọlọ́run kò ní fi ẹ̀yin àti èmi sílẹ̀. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà. Ọlọ́run alágbára jùlọ, a gbé yín ga, a fògo fún orúkọ mímọ́ yín. A dúpẹ́ nítorí pé ẹ kà wá yẹ mọ́ àwọn alààyè tí yóò máa yin orúkọ mímọ́ yín lógo. A dúpẹ́ nítorí pé à ń lọ láyọ̀, à ń bọ̀ láyọ̀, ẹ ń pa wá mọ́. Amóore o, Olúwa ẹ gbọ́ pé àsìyìn wa. A fẹ́ lọ nínú ètò Olúwa. Ẹ gbẹnu wa sọ̀rọ̀. Ohun tó bá yẹ ká wí, òun ni ká sọ síta Ọlọ́run àná. Ẹ gba ìṣàkóso ètò tèmi Ọlọ́run. Ní ìkẹyìn, a dá gbogbo àti ìpadà sí ọ̀dọ̀ yín. A dúpẹ́ nítorí pé ẹ ń gbọ́ tiwa. A dúpẹ́ nítorí pé ẹ ó tún máa gbọ́ tiwa. Ògo ni fún orúkọ mímọ́ yín ní òkè ọ̀run. Jésù agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí wá bẹ̀rẹ̀ sí ní kí wa ní ìkọ̀kan. Mo kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, according to the time. Ibikíbi tí oníkálùkù wa bá wà, tí ẹ ti ń gbọ́ àti tí a ti ń wò. Ṣé dáadáa ni gbogbo lé wà? Mo gbà okay. Mo tọrọ àforíjì ẹjọ́. Ó wà òkè sábó tí ẹ má bínú sí i. No, tí ẹ káàbọ̀ sórí ètò. Mo wà lórí ìfọlẹ̀. Yes sir. Ẹ ṣé gan. Ẹ káàsán wa. Okay wa. Mo ń bọ̀ wá, mo máa padà sọ́dọ̀ yín. Ẹ jẹ́ kí n kọ́ kí àwọn aráalé akíyín. Orúkọ tèmi kò yí padà. Fúnkẹ́ Ìyálájé Global. Ní orí YouTube channel Fúnkẹ́ Ìyálájé Global. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi lọ́bẹ̀. Kẹ́ lọ bá mi subscribe ní ibẹ̀. Tẹ́ bá subscribe tán, ẹ bá mi like, kẹ́ share, kẹ́ comment. Tẹ́ bá ti kúrò ní ọ̀dọ̀ mi, ẹ bá mi yà lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi, Dr. Michaela. Gbogbo ọwọ́ tẹ́ fi ń ṣe léyìí. Ẹ máa fi ọwọ́ náà kọ́lé mọ́lé, ẹ máa ra lẹ̀ mọ́lẹ̀, ẹ máa fi gbé ọmọ jó ni o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí wá bẹ̀rẹ̀ sí ní kí wa. Màámi mọ́mí Fúnmilọ́lá Bello 572 grandma Ella ọmọ wa Ẹniọlá. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni mà. Àjọṣe wa kò ní bàjẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa rí yín pẹ́. Ẹ ṣé gan ni. Bàbá mi, bàbá Ọláwálé Àlàbí, bàbá mo kí yín o. Ẹ ṣé gan ni sà. Gbogbo lé ẹ bá wa kí gbogbo lé. Màámi bákan náà grandma mọ́mí Yẹmí Folúkẹ́. Mo wà lórí ìkúnlẹ̀ o. Ẹ ṣé gan ni. A kí yín. Ẹ kú gbogbo gbà. A máa rí yín pẹ́ o. Ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kí wá lọ sí ọ̀dọ̀ bàbá ẹgbẹ́. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín Dr. Abiodun Ojo. Ẹ káàbọ̀ sí orí ètò sà. Mo wà lórí ìpínlẹ̀. Ẹ ṣé gidigidi gan ni. Ẹ kú àdúrótì, ẹ kú gbogbo.
mo gbà ládùúrà pé ojú ò ní tì yín láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmì àtẹ̀yìn náà mà. Ẹ ní ṣe lásán o, Ọlọ́run máa bá mi pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Ẹ má jèrè gbogbo àwọn ọmọ yín, ẹ ní mọ̀ kòrò lórí aya, lórí gbogbo àwọn ọmọ, àti lórí gbogbo ohun tí ń ṣe ti yín ní àpapọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Ẹ bá mi kí àwọn ará ilé Ìsàkà tó tẹ̀síwájú. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín Ìyá Alájé, mo sì kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú tẹ́ẹ̀jẹ́ kó sú yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tẹ́ gbé kalẹ̀. Ọlọ́run ni mo gbàgbọ́ pé ó gbé ètò náà kalẹ̀ nípasẹ̀ yín. Mo dúpẹ́ pé gbà pé kí Ọlọ́run kó lè lò yín fún ohun èlò gẹ́gẹ́ bí ohun èlò tó wúlò nínú ìrìnàjò yìí. Alágbára mi jùlọ á pín ní èrè tó dára, ẹ ò ní kábàámọ̀. Àmín o. Ẹ ò ní fọkọ ṣe, ẹ ò ní fáwọn ọmọ ṣe o, ẹ ò ní fi àlàáfíà àti ìlera ara ti yín pàápàá ṣe. Àmín. Lágbára Ọlọ́run gbẹ̀dẹ̀ ló máa ń rọ kókò lágbàlá á dẹ̀ yín lọ́rùn, á sì rọrùn fún yín. Àgbo kékeré má ṣe bẹ̀rù. Ọ̀rọ̀ Ọlọ́run ni pé dídùn ní Olúwa ni láti sọ di ńlá. Èmi gbàgbọ́ pé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá. Ìfẹ́ rẹ̀ sí ẹgbẹ́ á dára lọ́pọ̀lọpọ̀ àti sí ètò yìí. Mo kí gbogbo àwọn olólùfẹ́ ètò Ìyá Alájé pé a káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ìkànnì. Ẹ ṣeun, ẹ kú ààyè tẹ́ ń fi sílẹ̀. Ọlọ́run lọ́ba tó ń san fún ni. Ó ní kì í ṣe nípa apá tàbí agbára, bí kò ṣe nípa orí ọ̀fẹ́. Ọlọ́run tún lérí, ó ṣe ìlérí kan. Ó ní òun lọ́ba tó ń fúnni ní agbára láti kó ọrọ̀ jọ. So kì í oúnjẹ ó ní àwọn tó ń ṣọ̀lú, tó bá wù kán mọ́ sùn, ó ní wọ́n kàn dìde lásán náà jí, tí kò ṣe pé Ọlọ́run bá ṣọ́ ìlú yẹn dáàbòbò kan. Ó jẹ́ ká mọ̀ pé nípa agbára rẹ̀ àti ìfẹ́ rẹ̀ lóhun gbogbo ṣe ṣe. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí ètò yìí, Ọlọ́run náà nífẹ̀ẹ́ sí yín nípa ìfẹ́ rẹ̀, ẹ lè mọ̀ ṣe dáradára. Ẹ ṣe ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun gan ni sà, ẹ kú ohun sà. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú, ẹ jẹ́ kí n tún sáré kí àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Àǹtí mi mọ́mi rí sí Ashiru, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ kú àdúró ti ẹ ní dánìkan ṣe ilé ayé yín. A máa rí nípẹ́ o, ẹ bá mi kí gbogbo ilé wa mà. Best friend Ella Eniola ọmọ wa, káàbọ̀ sí orí ètò. We love you. Bigly. And lo English Trump ni o bigly. Mi ò gbọ́ bigly until Trump ló sọ. So we love you bigly, and you will shine, you will rise above Trump nílùú yìí. In status, in doing good, in prosperity, the Lord will make you to rise better than the highest ones today. Àmín. Àmín àṣedùmarè. Ẹ ṣeun gan ni sà. Ní orí ètò wa lẹ́nìí, ó pín sí 3 sí 4. Àkọ́kọ́ náà, èyí ni ọjọ́ bí ìyàwó olórí wa, ìyàwó bàbá mi kan ní Àṣàbàrí, bàbá mi Moses Adébáyọ̀ Adélékè, olórí wọn, ìyàwó wa ní Ṣakí Ògún-ọ̀rọ̀kì, wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ bí lẹ́nìí. So olórí Fọlákẹ́ Adélékè, so èyí ni ayẹyẹ ọjọ́ bí wọn. So mo wá fẹ́ kẹ́ bá wa ká kí wọn láti ọ̀dọ̀ wa níbí báyìí, kí etí wọn máa já. Àkí ọlọ́jọ́ ìbí, ọdún ayọ̀ lẹ́ ó máa ṣe. Àmín. Ó wù Ọlọ́run, ó jẹ́ kí ojú yín kó rí ọdún yìí. Lágbára Ọlọ́run yóò wù láti jẹ́ kẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láàyè nínú ìlera ara, ìlera ọkàn àti ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀. Lágbára Ọlọ́run, àwọn bàbá wa ló ní pé ọdọọdún ni pèrègùn ló máa ń lé ní láṣọ. Ó ní ọdọọdún la máa ń rí orógbó, ọdọọdún ni a máa ń rí obì. Ó ní ọdún òní dé ká má rí àwùsá lórí àtẹ. Lágbára Ọlọ́run, bọ́dún bá ti ń dé, wọ́n mọ̀ rí yín, wọn ò ní rí yín ní ìbànújẹ́. Wọ́n mọ̀ rí yín dunnú ni lágbára Èdùmàrè. Ìgbà ọdún kan gbogbo ohun tí Ọlọ́run sì fi fún yín, lágbára Ọlọ́run, Sátánì ò ní fọwọ́ kàn. Àmín. Ẹ̀ṣẹ̀ àti ìkà ènìyàn ò ní fọwọ́ kàn. Ọwọ́ ìbànújẹ́ ò dẹ̀ ní fọwọ́ sí. Àṣeyè lálákànṣe pé ó ṣe yé o. Gbogbo àwọn ọmọ yín náà wọ́n á dàgbà, wọ́n á dògbó, wọ́n á jẹ́ ọmọ tó ṣe é mú yangàn. Ọlọ́run á kẹ́ wọn, á fi wọ́n dùn yín nínú. Ayé ò ní fi wọ́n pa yín lẹ́kún. We rejoice with you. We wish you the best and everything. Tẹ́ bá ń gbàdúrà fún ní kọ̀kọ̀ táyé ò mọ̀.
àtàdúrà táyé bá ń ṣe fún yín ní gbangba gbogbo ẹ̀ lọ́lọ́ Ẹlẹ́dùmarè bá mi wọlé àṣẹ fún yín. Ẹ ṣe ẹ kú ọdún o. Ẹ ṣé o, ẹ ṣé gan ni dádì mi, bàbá ẹgbẹ́ wa, ẹ̀gbọ́n mi, Dr. Abiodun Ojo, ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí a kí yín o, olórí wa, ìyàwó wa ní Ṣakí, Ògùn ọ̀rọ̀ kí n pé ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ kú tọ́jú wa o. Ẹ ṣé gan ni sà. So àǹtí mi náà ń kí yín níbí báyìí, mọ́mí Rísí Àṣírù. So a máa tẹ̀síwájú, ìyàn ti lọ bẹ́ẹ̀ báyìí. Ìkejì, tẹ́ bá wò Ella Ẹniọlá, ó wà ní orí ètò pẹ̀lú wa. Kí nìdí tó fi wà ní orí ètò pẹ̀lú wa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọléèwé lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n wà ní holiday spring break. Àwọn míì ti parí holiday yẹn, wọ́n ti padà. Àwọn míì wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin kan. Tó wà nílé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ kan ní Pittsburgh kan ni. Tó wá lọ sí òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n lọ sí Dominican Republic. Oh, okay. Wọ́n lọ fún holiday. Ibẹ̀ ni ọmọ yìí ti lọ ó ti lọ pàdé àgbákòsà. Ọmọ ogún ọdún ni ọmọ yìí. Mo máa play kinní yan, mo máa play ohun yan, ẹ máa gbọ́ sà. Bó ṣe lọ ṣe kòńgẹ́ burúkú nìyàn, òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀, ó lọ pàdé ọmọkùnrin kan, akọ ọtí. Ó ní í ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Lẹ́nu kan, àwọn òbí ẹ̀ ṣe mọ̀, àwọn òbí ẹ̀ wọ́n ń gbé ní West Virginia ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Òun lọ school, ó lọ léèwé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó ń gbé school, ó ń gbé boarding, ó wà ní dorm. So bí wọ́n ṣe pàdé àsọmọkùnrin yìí, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ sà níbi holiday yìí ní Dominican Republic. Orúkọ ọmọkùnrin yẹn jẹ́ Joshua. Orúkọ ọmọbìnrin tá à ń sọ yìí SUDIKSHA KONAKI. Ó lọ káàkiri gan ni, gbogbo news ni wọ́n ń gbé káàkiri àgbáláyé. Mo dẹ̀ mọ̀ pé ó yẹ ká kọ́ ọgbọ́n nínú ẹ̀. Àwọn òbí ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ yìí wọ́n ń sun ẹkún kíkorò. Mo gbà ládùúrà pé gbogbo òbí tó ń gbọ́ wa, tẹ́ tún máa gbọ́ wa lénìí àti lọ́jọ́ iwájú, a ò máa ní sunkún lórí àwọn ọmọ. Àmín, àmín àṣẹ. Àwọn ọmọ wa wọn ò ní lọ pàdé àgbákò. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run máa bá wa mójútó àwọn ọmọ wa ibi tá a wà, ibi tá ò sí. So lọ́wọ́lọ́wọ́ nígbà tí wọ́n wà ní holiday March 6 ni wọ́n rí ọmọbìnrin yẹn láàyè gbẹ̀yìn sà. March 6. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ tàbí ẹ gbọ́ sà. Ó dà nípa ti mention lórí kíní rí, but mi ò lọ kà á lọ títí. Mo rí flash news there, but I was not, it was a sad story, so I didn't bother to read more about it. Because màá dẹ̀ ṣàlàyé nǹkan kan. Mi mọ̀ bóyá àwọn èèyàn rántí Vandersloot. Àtọmọbìnrin mi ìrántí orúkọ ọmọ yẹn mọ́, but ọmọ tó pa Natalie Holloway, thank you. But ọmọ tó pa gẹ̀ yẹn wọ́n lọ sí island yìí náà ni Aruba. Nínú ìṣègbà orílẹ̀ lọ sí Aruba rí, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ bẹ̀. Kì í pé bóyá àwọn èèyàn bẹ̀ ò dá o, but tí má ti rí orúkọ yẹn, nǹkan tí máa ń rántí ní ìṣẹ̀lẹ̀, nǹkan tí mo mọ ìlú yẹn mọ́ ní ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ sọ́mọ lọ́mọ olówó yẹn. Look at the picture of that girl. Kéèyàn bímọ, very beautiful teenager. Yeah. Very bright, and the parents were well to do as well. Àwọn ilé náà Vandersloot náà àwọn olówó ni wọn kì í ṣe pé àwọn tó ọmọ olówó. Ṣé àwa sọ pé ilé ayé tọ́lọ́run fi fún wa, Ọlọ́run dá ayé, ó ní ṣe gbogbo ẹ̀ dáradára. Ó ní ẹ máa jẹ, ẹ máa mu, ẹ sì máa gbáyùn lórí ilẹ̀. God has given this life to men, to human beings, for their pleasure, for their satisfaction, to be happy and to live, good life to his pleasure. And then
ṣé àwa ní pé kí àwọn ọmọ kán mọ́ kán mọ́ ṣe bó ṣe tẹ́ wọn lọ́rùn. But when I saw that, when I see what happened to that girl and the wickedness, and how they try to even cover up, and how they try to dispose that girl, it shows the level of wickedness. Ìwà ibi àti ipá ìkà tó ń bẹ nínú ènìyàn tí ó mẹ́lòmíràn. Mo ṣe máa ń sọ, mo advise àwọn tá a jẹ́ òbí, mo gbà ládùúrà Ọlọ́run ní jẹ́ kí irú eléyìí kó jẹ́ ìpín wa. Àmín o. Gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò wá yìí, àwọn tí ó mọ wò wá ń jọ mi, gbogbo òbí pápátá, mo gbà ládùúrà ni pé kó wu Ọlọ́run láti dárú ìṣẹ̀lẹ̀ burúkú báyìí dúró. Lẹ́yìn tí olówó yẹn, ṣé yẹn á tún expect láti tún gbọ́ similar thing? Bẹ́ẹ̀ sì ni ṣá lè sọ pé bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. So this is what I always tell my children. Ọlọ́run ní jẹ́ kẹ́ jẹ́ the next statistics on that evil billboard. It's an evil billboard. It's a record that no parent ever wants to, or anybody wants to be on that list. So eléyìí tó jẹ́ obìnrin nínú wọn, pàápàá jùlọ eléyìí kékeré, àdúrà tí mo gbàgbọ́ pé òun ló súnmọ́ mi jù nínú àwọn kékeré. Mo jẹ́ kó understand gbà tó bá kó mi pẹ̀lú ẹnìkan pé Wambi, I will never judge you. Rò pé it's an open statement tó yẹ káwọn òbí máa ní pẹ̀lú àwọn ọmọ wọn. Mi ní ever dá ẹ lẹ́jọ́, mi ní ever dá ẹ lẹ́bi rárá lórí ohunkóhun. Ṣé o lè jọ mí lójú kó yà mí lẹ́nu ní pẹ̀lú ìwà tí mi ò bá expect lọ́wọ́ ẹ̀? Yes, ó ṣeé ṣe. But pé mi ò ní dá ẹ lẹ́jọ́. I want you to believe that I will always love you unconditionally. I will never judge you for whatever it is, because I cannot truly be in your shoes. Yes, I have the experience to guide you through life. I've probably been most of the things through situations that you will be coming in encounter with, and maybe worse. But I will never judge you. And I will always lead you. I will never lie to you. Bóyá ó ṣe ṣe kó yá irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mo ti máa ń sọ fún ìgbà tó ní issues pẹ̀lú ọ̀rẹ́ wọn ń gbára boyfriend mọ́ra wọn lọ́wọ́ no whatever ló ṣe lè open up sí room yìí, because mo expect pé ìyá ẹ̀ ló yẹ kó tiẹ̀ kọ́kọ́ lọ bá sọ̀rọ̀, èmi ló kọ́kọ́ wá bá. She understand? And ìyá náà jẹ́ wá step up pẹ̀lú ẹ̀ ń sìn pé ìgbà tí ìyẹn rí nǹkan tó ìyá ẹgbọ́n nǹkan tí mo pé báyìí ni tí mo jẹ́ kó gbọ́ lẹ́yìn, mo pé ó ti I'm feeling the guy, because bàbá ò lè ṣe ìyá láyé. Mo fẹ́ káwọn èèyàn ká gbogbo wa mọ̀, bàbá ò lè jẹ́ ìyá fún ọmọ ẹ̀ láyé. Obìnrin ló lè mọ bí obìnrin ṣe, you understand? Yes, is it okay for them to open up to us? Yes, we should ensure that our children have that trust. Pé bàbá yìí àbí ìyá yìí kò ní dáhùn, kò dẹ̀ ní dáhùn lẹ́bi, kò ní dáhùn lẹ́jọ́. That the parent will try to understand. Táwọn bá tiẹ̀ kó kéré tó bá kù díẹ̀ pé pẹ̀lú ìfẹ́ ni wọ́n á fi tọ́ wọn sọ́nà. So mo dẹ̀ wá máa ń lo story àrúbà mo fi máa ń sọ̀rọ̀. Torí àwọn náà ti tó àsìkò pé wọ́n fẹ́ bá wa jáde lọ vacation mọ́ fúnra wọn náà fẹ́ máa dá nǹkan ṣe wọn nísìnyí. Mo ní okay, èmi ò ní kẹ́ má dá ṣe ilé ayé, because tẹ́lẹ̀ náà a lè bá yín gbélé ayé, you will live your life by yourself. Ṣùgbọ́n báyìí kàṣà báyìí kèsè, ẹ jẹ́ ká máa mọ̀ o, ẹ má dọ́rẹ̀ yín kọ̀kọ̀ o, kì í ṣe pé torí pé àfẹ́kẹ́ gbádùn ayé o, ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ ààbò ló ń bẹ nínú ẹ̀. Kó bí mọ nǹkan tó máa ń ṣe, kọ́ mọ àwọn tó ń bá rìn. Wọ́n ní fi àwọn bàbá wa tó yà pé ilẹ̀ bàbá wa láwa ní ìsinmi, wọ́n ní fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí, wọ́n sọ̀rọ̀ èèyàn tó jẹ́. You understand? If we start hiding our friends from our family, from our parents and our families, this is the type of disaster that happens. So the young youths out there, àtàwọn tó lè máa gbọ́, tó lè wúlò fún, mo rọ̀ yín, even kí bàbá ẹ tàbí ẹ sọ pé òun ò fẹ́ kó bá lágbájá nǹkan, don't hide your relationship with these people or your appointments with them or your dates with these people. Do not hide it from your family. Tẹ́ bá fẹ́ jáde, jẹ́ káwọn ọmọ ibi tẹ́ ń lọ. Mo ń bá lágbájá jáde lónìí o,
You don't have to give the details of what type of outing lẹ́yìn ṣe, but èmi àti lágbájá, and dẹ̀ jẹ́ kí ẹnìyẹn mọ̀ pé wọ́n mọ̀ pé lágbájá pé òbí ẹ̀ mọ̀. I'm talking to the youths. Let them know that you're going to be with them. As a matter of fact, to the point pé tó bá èmi ń tà ti kọ́ ọmọ mi débi pé tó bá tó stage tó pé òun náà sọ pé òun tẹ̀lé ọkùnrin kan jáde, mo sọ fún un story ìgbà tó fẹ́ tẹ̀lé nìkan jáde tó fẹ́ bá ọkùnrin kan jáde tó wá bá mi pé daddy, is it okay for me to go with my friends to the movies? Ṣé màá sọ pé kò gbọdọ̀ jáde lọ? ọkàn ní pé who is that? Who is your friend? Money, tell your mother. Once if she say yes, then I say yes. Ó dẹ̀ ní okay. Bó ṣe kúrò lọ́dọ̀ mi kíákíá ni mo pè yẹ́. Ó ní ọmọ ẹ fẹ́ bọ́kùnrin jáde o. Kàn make sure pé mo dẹ̀ sọ fún pé àfi tó bá sọ pé bẹ́ẹ̀ ni. Mo ní tó bá ti wá sọ pé bẹ́ẹ̀ ni mo sọ pé kò lè lọ. Mo ní ṣùgbọ́n sọ fún pé on one condition tó bá jẹ́ kí bàbá ẹ̀ rí ọmọkùnrin tí ó gbà tó ń tẹ̀lé jáde lọ. Ọ́fíìsì náà tí wàá bá mi, fortunately school ẹ̀ wájú ibi iṣẹ́ mi ló wà. So ó gbé ohun àtọ̀rẹ́ àti àwọn ọkùnrin tó ń fẹ́ jẹ jáde wá wọn bá mi ní ọ́fíìsì. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan. Okay. Bàbá àròlé òdìdó. Ó dẹ̀ wá gbé ọmọ yẹn bá mi lọ́fíìsì níbi mo dẹ̀ rí ọmọ yẹn pẹ̀lú ẹ̀rín nìkan kan mọ́ ni pé you don't take my daughter out. Ọ̀rẹ́ ẹ̀rín gbogbo wọn jọ ọ̀rẹ́ ẹ̀rín nìkan kan mẹ́rin. Okay. So what's your name? Ó béèrè orúkọ ẹ̀. Ibo ló ń gbé kankan oríṣiríṣi, that's it. And make sure you treat her right, and she can't come back and complain. I'm not an easy man, but I like when people have fun. It's good to have fun, but it's also good to be serious in other ways. As long as you don't get into bad behaviors, my daughter doesn't come back hurt, then we're good. We can be good friends, right? But then okay. Ojú ẹ̀nà mo dẹ̀ ṣe kó ni mo ṣe fún ọmọ mi lówó. Máa text ẹ̀, mo ní má náwó fọkùnrin o. Don't be a girl that spends on men. Níbi táwa ti wá ọkùnrin ló máa ń tọ́jú ilé tiẹ̀. Kóbìnrin máa, because experience tèmi rí ń bì. Ẹ máa rí gbogbo àwọn boyfriends àwọn bàbá baby father wọn. Wọ́n máa sáàgì káàkiri gbé àwọn máa tọrọ fàdà lọ́wọ́ ìyá wọn lẹ́nu iṣẹ́. Ìyá wọn ṣiṣẹ́ àwọn máa mú gbó káàkiri gbòòrò. Money, don't let me see you giving money, trying to, money, you cannot buy money. I'm a man, right? Only, you can't buy a love because a man knows who he truly loves. From day 1 or 2, money, but at this stage, I think you should even focus on something because waste time. So do not waste your time. Spend time to have fun, but don't waste your time on this or dwell on this because it doesn't matter. These are the same competitors to the same opportunities you have in the world. Opportunity ko to wa nle aye tí gbogbo ń ṣe fẹ́ ní lárí. Ẹ jọ ń compete fún ni o, kẹ́lẹ́ mọ̀. But you are not on the same team. Everybody is a team on his own, looking for the same opportunities. The opportunities are just standard, waiting. Nínú yín Olukaku ama grab opportunities here. So if you see your friends as that, you will know to be serious and you place your priorities where it's right. So tí àwọn òbí tọ́lọ́mbà lè fún wa ní làákàyè àti ẹ̀mí sùúrù láti lè jẹ́ kí àwọn ọmọ yẹn ní confidence pé àwọn lè fi ọ̀rọ̀ àṣírí sí wa lọ́wọ́, àwọn lè ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn lè sọ ibi tí wọ́n ń lọ. Mo rò pé I go a little further. Kì í ṣe pé ṣé ìbànújẹ́ ò tún lè ṣẹlẹ̀ ní ayé mi lè sọ pé ó lè stop it completely, but at least ó lè displace it to another place. Because irú àwọn ìka yẹn ọmọ tó bá ní ìkànnú bẹ́ẹ̀ tó bá mọ̀ pé àwọn òbí ọmọ yẹn mọ̀ pé ọ̀dọ̀ òun lòún wá tọmọ yẹn dẹ̀ ti pè ìgbà tó dọ́dọ̀ ẹ̀ pé hi dad or hi mom, I'm with so now, so when I'm leaving I'll call you back. Tí yẹn ti gbọ́ ṣe mọ̀ pé àti fẹ́ ṣe ọmọ yẹn ní sùtà. I was very careful. So I encourage our children. Please do not hide. Do not keep secrets from your parents as to when you're going out with people, what type of person, where you're going with that person, and let the other party know that friend you're going to meet
when you meet them, let them know that you're calling your parents or your family to know that you're already with them and that you'll be calling them back when you're leaving to come back home. Do not keep it a secret. It's not fun. Because what happens with fun, with stupid fun, having stupid fun is deadly. Like it happened to Holloway, and look at what happened to this other girl now. Now, look at the condition of the parents. It's irreparable. Irreparable loss. That cannot, it's a loss. But in the same token, only èèyàn láti sọ ọ̀rọ̀ tó lè àtàjẹ́ kán mọ̀ pé lóòótọ́ àní dá wọn lẹ́jọ́ pé we will not judge them, but at the same time that we are being frank and truthful. Nínú ẹ̀ náà mo ti máa ń sọ fún ọmọ mi máa sọ fún pé lágbájá tó kú yìí ṣé àwọn òbí rẹ̀ ṣé wọ́n ti wá kú lẹ́yìn ìgbà ẹ̀ ó ní rárá ní òkè ṣé o rò pé inú wọn ò bàjẹ́ ó ní inú wọn bàjẹ́ ṣé wọ́n wá torí ẹ̀ para wọn ó ní rárá ṣé o rò pé wọn ò ní rẹ́rìn mọ́ ó ní of course they lie mo ní ṣé o rò pé life doesn't go on ní life go on mo ní bàbá tèmi máa ń pa lóye pé ẹni tó bá ti kú tiẹ̀ ló gbé o ẹni tó kú tiẹ̀ ló gbé. Yes, your parents will love you and everything. They will never want to lose you, and you think, whatever. I don't want to live again. I don't want, you just take drastic, unnecessary, stupid steps that can be deadly. What happens is, well, they will be sad. They cannot, you will never be, that type of child will never be able, is never replaceable. But life goes on. You have to understand that. Money, whose loss is that? So when I'm telling you things, it's because I want you to live life to the fullest. Enjoy the life that the Lord has given to you on the platform. But understand that even though parents could be sad, they're going to move on with their life and still be happy at some point. With or without you. Yes, òótọ́ ní ká máa sọ ẹ ká sọ fún wọn but pẹ̀lú ẹ̀mí ìfẹ́ àti sùúrù kán lè understand pé òótọ́ ni bàbá yìí sọ. Mo mọ̀ pé ẹ̀dá sọ pé tó bá ti délé àwọn ọ̀rẹ́ ó máa pè pé òun ti délé àwọn ọ̀rẹ́ òun. Gbà mí tó bá fẹ́ kí n wá gbé òun bẹ́ẹ̀ á jẹ́ kí n mọ̀ wá gbé mi wá bí And we should, as parents, we should try as much as possible, even no matter how much disappointed we are on certain things, that we don't bring it to the point of trying to condemn them. Because condemnation no man keep a secret. I condemn I can give one alternative ways of dealing with situations. Even though we may not be happy, we should not show that condemnation at all. I would say we should resist condemning those children, but in love try to talk, give them wise counsel on how they could have dealt with a situation, how differently they could have dealt with whatever situation they find themselves in. And then tabati nru àwọn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ bí ele kolo ile mi akuba wa dá dúró. Àmín. Àti ká máa fi ṣe ìwàásù gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Mo gbàládùra lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa pátápátá àti etí tó ń gbọ́ wa àtọjú tó ń wò wá níbikíbi àti gbogbo àwa lólùfẹ́ ètò Ìyá Alájẹ gbogbo ata lórí kan ni. Irú ìpín báyìí kò ní jẹ́ tiwa o. Àmín o. Àwọn ọmọ wa yàn wá yanjú. Àmín. Àwọn ọmọ wa dẹ̀ ní jẹ́ very very bad wọ́n tún ní jẹ́ statistics lórí àwọn billboard màlúù ìbànújẹ́ bí eléyìí. Àmín o. Fún àwọn òbí tó ṣẹlẹ̀ sí bí wọ́n tilẹ̀ ṣe ọmọ Yorùbá àbá wọn kẹ́dùn. Bẹ́ẹ̀ni. Ó dùn ní wọ egun ṣùgbọ́n ọbẹ̀ ti gé ni lọ́wọ́. Ẹ bá ti ra ẹ mọ̀ kọ́lẹ́dù máa kó bá mi gbòòrò rò tura sí ojú ọgbẹ́ wọn ni. Àmín. Wow. Ẹ ṣeun gan ni sàá kó ohun ẹ bá mi gbé gbòòsà lẹ́ẹ̀méje fún bàbá ẹgbẹ́ wa Dr. Abiodun Ojo ṣùgbọ́n ká tó tẹ̀síwájú mo fẹ́ sáré kí màmá wa yìí mọ́mí Abíọ́lá Ikúoyè ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan-an. Ẹ sọ nǹkan kan sà ẹni àti sọrí bẹ́ẹ̀ ni àti sọrí ìyá wa Táíwò Jọládé ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé bàbá Àrólé Odùduwà mo kí yín ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan-an. So a ti sọ nítòótọ́ a ti sọ níjọ́ wo nìyàn ní ọ̀sẹ̀ tí ó kọjá kọ́ nìyàn
ṣùgbọ́n èní eléni ìsà gẹ́gẹ́ bí abiamọ ó mo mọ̀ pé gbogbo abiamọ ló touch ọ̀rọ̀ yẹn ó touch tẹ bá rí bàbá ọmọbìnrin yẹn ní àwúrọ̀ yìí wọ́n ṣe press conference ní Dominican Republic ó ti lé lọ́sẹ̀ méjì náà tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣẹlẹ̀ tẹ bá rí ọkùnrin sá ọkùnrin omi ẹkún ó ń sun ẹkún kíkorò. Kí ni kò ń rò ní bí bàtà yẹn tó sọyàn sókòlóbó ọlọ́mọ jẹ́ kí ìbànújẹ́ kó sọyàn sí inú ìdààmú ayé kí ni nǹkan kí ni ẹ fẹ́ kó rò ọmọ tó ti ń wò Ọlọ́run mọ iye tó ti ń fi orí ara ní ìdùn ẹ máa yọ tó ti ń fojú wò pé ọmọ tó ń ajá tèmi lásán ajá ká má sọ pé ọmọ ọjọ́ tí mi mọ̀ pé mo ṣílẹ̀kùn jáde sẹ́mi pé ajá yẹn ó ti sáré tẹ̀lé pẹ̀lú mi ò mọ̀ èmi kọ́ lọ start mọ́tò ni because mo fẹ́ park síwájú lé mo fẹ́ kó n driveway kí n park síwájú lé mo ti wá park mọ́tò yẹn mo wá tún cross sí the other side lọ mú nǹkan ní the other car pé láti mú wọlé ìmọ̀ kó tẹ̀lé mi ìgbà tí máa wò mí tí wá cross sí rẹ̀ mo á rí tó dúró ní ọ̀dọ̀ wọn ṣe wọ́n á wò pé ó rò pé bí a fẹ́ walk on out ni meanwhile bí mọ́tò méjì kan ṣe sáré kọjá ní street yẹn olúwa o and another one was coming mo láti sáwọ orí àárín títì láti dá mọ́tò yẹn dúró pé because ó ti wá ń cross ball imagine ajá lásán nìyẹn ajá àwọn èèyàn nítorí ajá wọn ṣe èèyàn lóyún ṣùtá nílùú yìí o ṣe mọ̀ dáadáa mo mọ ìkan náà staff mi tájà ẹ kú tó pé odidi ọ̀sẹ̀ méjì kò lè wá bíṣẹ́. What? Yes. They put ajá into sleep because of ajá ní cancer eventually tó pé kò lè wá bíṣẹ́. Gbogbo wa náà la gbọ́ ńgbà tí Donald Trump sọ pé they're killing their pets, they're eating their pets. Ẹni bá àwọn Democrats ṣe lose ẹ ń pé it's a major problem. Ara àwọn kan tó kó bá àwọn Democrats ò jẹ́ kán win tí wọ́n lè win election yẹn o. Pé àwọn foreigners ń wá wọ́n ń pa yín lájàjẹ wọ́n ń pa yín ní ológbò wọ́n ń pa yín these are àwọn nǹkan tí kì í ṣe ènìyàn abẹ̀mí ni wọ́n ṣùgbọ́n wọn kì í ṣe èèyàn ohun ọ̀sìn ni wọ́n. A lot of people love their pets so much that they can kill for it because they see them as family. Ọ̀gá tó ọ̀gá tèmi gangan lẹ́nu iṣẹ́ kò lọ́kọ kò ní ọmọ kò ní nǹkan kan o ṣùgbọ́n ajá ẹ̀ irú ẹ̀ nísìnyí kò wá bíṣẹ́ torí ó gbọ́ ajá ẹ̀ lọ bí ó gbé lọ sí fún veterinary every time lájá jẹ ajá ẹ̀ tẹ̀tún wá níbi behavior tí ò ṣe ń jẹ ajá tiẹ̀ bí kò mọ gé jẹ kò mọ gé gbogbo àpá tó wà lápá ọ̀gá mi àpá ajá ẹ̀ ni síbẹ̀ kò sí nǹkan tó fẹ́ fi ṣe ju pé ó sábà tún tọ́jú ẹ̀ náà ni ká máa sọ pé odidi ọmọ ènìyàn kéèyàn bímọ kí ló fẹ́ máa rònà kí ni nǹkan tí èèyàn fẹ́ máa Ọlọ́run ní jẹ́ káwa ní òpò yẹn Lédùmarè kó má jẹ́ kó jẹ́ ìpín wa. Àmín o. So tí ó bá di ọ̀dẹ̀ tó dojo a máa wò pé kíkú pa àwọn gan fún bẹ́tà. Ọlọ́run. Ní ilẹ̀ káàárọ̀ ojú kó tó jèrè àwọn òbí wọ́n máa ń gbà pé kíkú mọ́ àwọn lọ bẹ́tà ju kó fi àwọn ọmọ àwọn sílẹ̀ ju pé kó ọmọ àwọn kú lójú àwọn lọ. Ohun ìbànújẹ́ ni mo gbà ládùúrà kò ní ṣẹlẹ̀ sí wa o gbogbo etí tó ń bọ̀ àti ibùdó wa Ọlọ́run ní jẹ́ kó irú ìbànújẹ́ báyìí kó ṣẹlẹ̀ sí wa. Àmín. So nobody can really tell. Àti rẹ̀ bá ti ṣẹlẹ̀ sí. Àfẹ́yìn tẹ́ bá rí pé kì í ṣe èèyàn gidi ní nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí tá a kàn wò pé àmì ò tí mọ̀ bí èèyàn ṣe fẹ́ irú àmì ò wá lè sọ torí tẹ́ bá ń wo àwọn ìwà kan táwọn olóṣèlú wa ń hù ẹ mọ̀ pé ó dà pé ọkàn àwọn yẹn gan náà ó ti yí gbè ẹ jẹ́ ká fún un bẹ́ẹ̀ ẹ ṣe. Wow, ẹ ṣeun gan ni ṣàìkó ohun ṣá ọpọlọ yín kò ní dọ́gba gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ní orí ìkànnì wa ń bí báyìí a máa fi kún nǹkan tí a máa ṣe awareness torí mo rí pé àwọn tó máa ń wò wá jù ni àwọn tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ó ṣe pàtàkì ó ṣe kókó pé tí àwọn ọmọ wa pàápàá jùlọ àwọn ọmọbìnrin
tí wọ́n bá jáde pẹ̀lú ọtí nǹkan tó bá ti jẹ mọ́ ọtí wọ́n lè fi nǹkan sí káwọn ọmọ èèyàn máa mọ̀ kan káwọn ọmọkùnrin yẹn lọ gbé fún wọn. bẹ́ẹ̀ ni ìbá rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú trial PDD gbogbo rumors tó ń lọ on the flying everything tó ń ṣẹlẹ̀ pẹ̀lú the parties after party the PDD parties gbogbo yẹn ló wà lórí internet mi ò sọ nǹkan tí mi ò mọ̀ nǹkan tó ń kọ sínú ìwé ni mo ń sọ so I'm not saying my own, it's not my words. I'm quoting what is in the media. Go to the bon arrest there, you know how they listen drinks and listen smokes and listen everything. Even in there, they spraying, anesthetics into the party floors. So, and the party law to mix well over only ó jẹ́ pé tàbá gba nǹkan kan gbọ́ nílẹ̀ ká ọ̀rọ̀ jíire so tàbá sọ pé ẹ̀sìn àbáláyé nìyẹn because nǹkan kan láwọn bàbá wa sáà ń ṣe ká tó dé kí Kristẹni àti Mùsùlùmí tó dé kí ìgbàgbọ́ àti Muslim tó dé nílẹ̀ kóòtù òjìire àwọn bàbá wọn sọ pé wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn ìdí ọ̀sán ẹni tá a ṣe kí ni tá a bí ire kì í rìn ìdí òru àwọn bàbá wa ló pa lóore bẹ́ẹ̀ ẹ má bínú pé mo pòwe lójú ayé mo fi ṣàlàyé ọ̀rọ̀ nǹkan tó mean ni pé ìjà kùmọ̀ ẹ mọ̀ bí ìjà bí wàhálà bí ogun bí wàhálà bí ọ̀tẹ̀ bí tẹ̀mbẹ̀lẹ̀kún bí nǹkan bànújẹ́ ní òkùnkùn máa ń gbé wọ̀ so tẹ́ bá ti ọmọ tó ń rin ìdédé òru tó ń so gbogbo àwọn party tá ń ṣe gbogbo pé kínní yìí náà most of the time most in the night time evening night time overnight early hour morning that's when all these activities take place àárọ̀ wọn mọ̀ sùn ọ̀sán wọn sì máa jí máa múra bí làwọn tó fẹ́ lọ alẹ́ náà ni most of these things happen the drugs the alcohol the party the all of those bad things so nílẹ̀ kóòtù òjìire ìyẹn sọ fún wa ń bẹ̀ pé ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán ẹni tá a bí ire kò yẹ kó mọ rédè òru òun náà àwọn bàbá wa fi tọ́ àwọn bàbá ńlá bàbá wa fi tọ́ àwọn bàbá ńlá bàbá wa táwọn bàbá wa tó fi tọ́ àwa dàgbà the same thing nínú ẹ̀sìn méjèèjì tó tún jẹ́ ẹ̀sìn ìgbàlódé Kìrìsìtẹ́nì àti ti Mùsùlùmí it's also there ní ìrédè òru nínú Bíbélì tèmi náà àwọn ìwà tí kò dára ìmutípara ìrédè òru so many things that's listed there that is not godly and not ethical, not morally upright. Those are not morally upright behaviors. And mo wá fẹ́ lo àkókò yìí láti sọ fún àwọn èwe wa pàápàá jùlọ torí irú àwọn ẹlà tó wà níbí wọn tó jẹ́ bí irọ́ ẹ̀ tó jẹ́ bí ewé sí wa ṣé wọn pé ìlú tẹ́ ẹ wà yìí ó yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà tí ò sí kíní òfin tí ò sí kíní kankan o torí nǹkan tèmi rí ni pé nígbà tí mo wà nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà mi ní driver's license tí mo sì kò dẹ̀ sẹ́ni tó kọ́ mi mọ́tò mo wo bó ṣe ń wa mọ́tò mo bẹ̀rẹ̀ wá tèmi ṣe ń wa mọ́tò ni mo ṣe bẹ̀rẹ̀ sí kọ́ra mi wọ́n ń fira mi sí ìjọ tó mo wá ní pé mo ní àbúrò ìyá mi ti kọ́ mi gbà tí mo lọ sẹ́kọ̀ọ́ wọ́n ní lóòótọ́ mo ní yẹn torí mo ní kọ́kọ́ jẹ́ kí n wa mọ́tò wọn ìfẹ́ dá mi lóhùn àbúrò wọn kan cousin wọn ni o wá gbé mọ́tò yẹn wá lọ lẹ̀ mọ́lé gbà tán wá tún mọ́tò ṣe tán tán wá gbé dé wọ́n á ní kí èmi fọ mọ́tò wọ́n dé kókó rọ́ mi lọ́wọ́ kí n fọ mọ́tò kí wọ́n mo ní máa sọ fún àwọn àbúrò mi ilé tó jẹ́ dókítà àti kejì tó wà ní Nàìjíríà mo ní bàbá yìí nígbà tó ti kọ̀ tí ò kọ́ mi mọ́tò wà tọ́lọ̀ wá ṣe tó pé kọ́sì wọn lọ lẹ orí mọ́tò yẹn mọ́ tipa mo ní wọ́n ti wá tún ṣe dé nísìnyí eléni tèmi náà bá lẹ̀ mọ́ gi kò tí ì burú jù mo ṣe gbé mọ́tò nìyẹn mo kọ́kọ́ wa mọ́tò yẹn síwájú torí bí mo ṣe rí bó ṣe máa ń wọ you understand mo kọ́kọ́ wà lọ síwájú ó lọ ó tún fi sí reverse mo tún gbé sí wa lẹ́yìn ó tún wá mo ní okay jẹ́ kí n wọ kòtò yẹn nígbàjọ ni o ìlú gbàjọ gangan hometown
mo wo kòtò àárín títì mo ní mo fẹ́ kí táyà ilé mo pé màá fojú sùn pé kí táyà ilé bá ti kó sí a jẹ́ pé mo mọ ibi tí táyà wà lórí bọ́nẹ̀tì mi ó tún wo kòtò mi mo ní tí táyà ilé bá ti wọnú gálọ̀pì a jẹ́ pé ibi tí táyà kejì wà nìyẹn. When I did that and I was successful bá wọnú lé lọ lẹ́yìn ìgbà tí mo fọ mọ́tò tán bá lọ change bá gbé mọ́tò mo dẹ̀ gbé láti Ògbómọ̀ṣọ́. My father was a mọ́tò àwọn ní headmaster school kan tó wà ní òpin ìlú ní the other side ní ẹ̀yìn CMS. Bá gbé lọ síwájú ilé school wọn bá bọ́lẹ̀ ní mọ́tò wọ́n á lọ sọ́nà ọ́fíìsì wọ́n á rí gbọ́n jáde bọ̀ lójú títì náà ní mọ́tò mi kọ́ ìta ló gbé mọ́tò mi bá sá padà sínú mọ́tò bá mi mú mo kàn start mọ́tò mi bá tó lọ tó bá fi mọ́tò yẹn ṣe kí ni ìyá ẹ ni mo lọ́ máa ṣe kí ni kan mi dáhùn mọ́. I drove off with the car. Mo wa mọ́tò yẹn káàkiri ìgbàjọ títí epo fi tánú wájú ẹ̀ tó fi tánú mọ́ ni. You know, epo fi tán mọ́ nú. Àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá bára fún ìkan náà àwọn tó ń wa taxi yẹn. Kó lọ ẹ̀mọ̀ mo wá pè kan náà dára pé mọ́tò yìí mọ̀ ti bàjẹ́ síbi ìbọn òkú ẹ́ńjìn ẹ̀jẹ̀ ti bàjẹ́ mi ò gbé kó ti tán. Ìyẹn ló wá sọ pé kó ti tán náà ni. Dáàdì mi ló ṣe wá fún wọn ní owó kan bá mi rẹ̀ po. Àwọn arọ sí pé kí n ṣe wá gbé wálé alẹ́ mo tó gbé mọ́tò yẹn lọ́lé. Yes, so we cannot deny our children the rights to live life, but ìwà tí a bá ti wá ń kó ẹgbẹ́ tí ò ẹ mọ̀ pé àwọn ẹgbẹ́ ìbànújẹ́ bẹ́ẹ̀ it impacts on the quality of our upbringing. For a minute, I think I lost my thought there. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan kí n lè recoup kí ni topic. I was talking answer nípa. Akọ ọtí pẹ̀lú egbòogi olóró. Egbòogi fẹ́ mọ̀ mo wo try to rántí kí ni nǹkan tó mú mi lọ sí example tí mo give yẹn ni. Bẹ́ẹ̀ ni pé ẹ sọ pé ṣe mọ̀ pé ní ìlú tiwa láti wa ọkọ̀. Ẹ ṣe so nǹkan tí mo fàyọ ni pé tọ́lọ́pàá bá mú mi ní Nàìjíríà pẹ̀lú irú ìwà yẹn and tí mo fi kúrò Nàìjíríà mi ní driver's license because then when my father saw that tọ́dẹ̀ wá rí pé kíni at first wọ́n kọ́kọ́ máa fi kọ́kọ́ mọ́tò yẹn pamọ́ máa sọ fún àbúrò mi pé mo dẹ̀ máa lọ rọ́ kọ́kọ́rọ́ tèmi. Wọ́n ṣe wá pè mí pé kì í ṣe pé àwọn ò fẹ́ kíní pé but ṣé mo mọ̀ pé this is also a weapon tó lè dẹ́ni ẹlẹ́gbòdò. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kí n understand kíni reasons tí àwọn ṣe ń prevent àti ọ̀nà tí ò dáa àti kíní kan tí ò ṣe ìgbà wo kòkó bá wa lásán. Okay. Kí ni mo fẹ́ ni pé ọlọ́pàá ti dá mi dúró lẹ́yìn gbọ́ mi ò ní license ní Nàìjíríà nígbà yẹn tó ń dẹ̀ fi mílẹ̀ tí ò sí kíní kankan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ tọkàn wọ́n mi èèyàn wọ́n fún wọn ní bribe èlò. But nílùú yìí our children have to understand that when you have an offense, it doesn't go away. And they don't punish you one time. They punish you multiple ways. Àpẹẹrẹ, because mo realize ni pé bàtẹ́ mi kọ́kọ́ dé lórí láti ìgbà license mo ti ní permit o. Mo lọ drop ọ̀rẹ́ kan sílé. Ọ̀rẹ́ kan wá kí wọ́n á ní pé ábẹ̀yẹ̀wò o lè gbé lọ́lé ẹ̀wọ̀n àwọn òfẹ́ jáde lálẹ́ ẹjọ́ yẹn wọ́n dẹ̀ ju kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ sí mi. Mo ti dé o ti pé oṣù mẹ́rin. So I went and dropped him. Èmi ń padà bọ̀. Mi mọ̀ pé brake light kan ti kú lẹ́yìn mọ́tò yẹn. Bọ́lọ́pàá ṣe kó mi wà ní. Wọ́n bá bẹ̀rẹ̀ license mi, permit nìkan ni mo ní. And with a permit, you're supposed to be operating the vehicle with a licensed operator. Bó ṣe gbé ticket lèmi lórí nìyẹn. Wọ́n ló yẹ káwọn impound mọ́tò ni but àwọn máa tẹ̀lé mi dédé. Because wọ́n rí pé ibi tí mò ń gbé kò jìnnà sí ibi tí wọ́n ti dá mi dúró. So the police really escorted me. Wọ́n tẹ̀lé mi tí mo fi drive mọ́tò yẹn dé ilé ọ̀rẹ́ mi padà níbi tí mo ń gbé. Kí mo fẹ́ sọ ni pé when I finally passed, there was 2 points on my license. Now when I finally bought my car to ensure the vehicle was a problem, the premium, you already have points. The payment you're going to be making is high. And then to increase it, there was a time to pay. But I run iṣẹ́ mi gbà kan mo wáṣẹ́ lọ bí síbì kan. Turns up well, we can hire you because of your poor driving record. Ọ̀nà mélòó mo ti jẹ gbà yẹn? Ọ̀nà méjì mẹ́ta. That's right.
Now, and especially if you want to be a government employee. Ọ̀tọ̀ ni kí èèyàn kàwé kó gboyè kó ṣe kó dáa kó ṣe kó wá máa wá. There's a difference between getting employed by private companies, private individuals, or private agencies or agencies of that nature. Difference with working with the city or the state that you live in. There's a difference also with working with the federal government with the federal government. It's different all standard. Same thing, bó ṣe apply pẹ̀lú credit. Ló ní ṣe pẹ̀lú driving record ẹ̀. Ìmọ̀ bóyá àwọn èèyàn rántí ìgbà tí George táwọn kan fẹ́ run fún presidency. Wọ́n sọ̀rọ̀ pa driving record W. Bush. Yes, Benson. Wọ́n sọ̀rọ̀ pa wọ́n fẹ́ try láti mú àgọ́ driving record but ọmọ ẹ̀ náà tó wọ́n fẹ́ sọ̀rọ̀ tọmọ ẹ̀ wọ́n fẹ́ fi pé bí ẹni pé òun ni ọmọ. So many ways that you get punished when you get caught in one misbehavior. Èmi rò pé ó yẹ káwa òbí ká jẹ́ káwọn ọmọ wa mọ̀ níbí pé àṣegbé ò sí nílùú yìí. Wọ́n bẹ fi pamọ́ ni. Wọn ò sì ní fi ìyà kan jẹ. Wọn ò sá sọ pé nítorí wọ́n ti dá mi dúró wọ́n fún mi ticket tí mo dẹ̀ ti sanwó lẹ́yìn pé mo sanwó. Wọ́n tún fi point lórí license mi. So the point now, the insurance company have to see that. Wọ́n sọ pé wọ́n dá mi dúró wọ́n waste time mi o. Wọ́n sọ pé wọ́n fún mi ticket o. Wọ́n sọ pé mo san fine o. The insurance company doesn't care. They now increase my payment. Ibi iṣẹ́ tí mo tún lọ sọ pé gbogbo yẹn ti ṣẹlẹ̀ sí mi o pé àwọn foríjì mi o pé mo ti san dues mi o. No, we can't hire you. So that táwọn ọmọ wa bá mọ̀ pé gbogbo nǹkan tó ń pè ní ayé àwọn gbádùn ni àwọn ń ṣe fàájì ni. Ó ní ìwọ̀ntúnwọ̀nsì. Torí ó máa ń pa wọ́n lára nílùú iná ni. Àwọn dẹ̀ design ẹ̀ bẹ́ẹ̀ láti make sure pé pàápàá jùlọ àwọn tó jẹ́ aláwọ̀ dúdú wọn rọ́wọ́ mú. Torí ṣe bá wò dáadáa àdúgbò wo náà kọ́ ilé ọtí sí tó pọ̀ jù ní gbogbo ìlú káàkiri. Ẹ pé ibi táwọn dúdú bá ń gbé sí ni ibi táwọn dúdú bá ti wà ní. Àwọn náà ń gbowó orí ògógóró. Àwọn funfun tó ní corporations tó ní companies ni. Táwọn bá fẹ́ mutí inú ilé wọn náà ti mú. Wọ́n á sọ fún àwọn ọmọ tẹ́fẹ́ mutí inú ilé ń bí kì í ṣe ta. No, let us encourage our children to be wise, like these people, and to educate them that when you're caught in an offense here, in a misbehavior, you're punished in several ways that you don't want to deal with. So tó bá mọ̀ yẹn, a jẹ́ ká mọ̀ pé there's wisdom nínú nǹkan táwọn bàbá wa ń sọ pé ìjà kò mọ̀ kì í ní ìdè ọ̀sán, ọmọ tán bá bí ire kì í ní ìdè òru. Bá ṣe ń sọ nípa ti pé wọ́n lọ pàtí wọ́n mu ọtí àbí wọ́n ṣe náà ló yẹ ká máa sọ pẹ̀lú ọ̀rọ̀ credit wọn dé. Má bọ́ rẹ̀ ẹ má lọ ra mọ́tò fọ́ rẹ̀ o, má forúkọ ẹ̀ kalẹ̀ kan torí mo sọ fáwọn ọmọ tèmi ni gbà kan pé mo ní àìmọ̀ tí ìṣòro bá dé bá ọ̀tá mi tàbí ìyá yín, ìyá wọn jókòó ẹjọ́ tí mo bá wọn sọ̀rọ̀ ní pàápàá àwọn ọkùnrin pé táwọn sọ pé àmọ́ owó náà san pé lágbájá ṣé ó ṣe bá wa bóyá kó bá wa gba kébù àbí kó bá wa gba sẹ́fò nǹkan tá a lè mọ rí lò. Mo ní ẹ gbọ́dọ̀ ṣe àwa la bí yín àbí wọ́n ní yẹn. Mo ní ẹ gbọ́dọ̀ ṣe ẹ má dán wò. Mo ní débi tí ẹ wá sọ pé fẹ́ dán wò fún ọ̀rẹ́ àbí girlfriend kan àbí boyfriend kan àbí kíní kan. Mo ní because mo dẹ̀ ṣàlàyé fún wọn bí credit yẹ work nílùú yìí. Tèmi àti ọ̀rẹ́ kan tábàjọ jẹ́ òṣìṣẹ́ nìyí tájọ háyà wá sẹ́nu iṣẹ́ tájọ ń gba iye kan náà lẹ́nu iṣẹ́. Táwa sọ pé a fẹ́ lọ sí ọ̀dọ̀ afẹ́ra mọ́tò kan náà tájọ apply fún the same car same year same model. Mo ní ọ̀rẹ́ tí credit ẹ̀ dá yẹn wọ́n lè sọ pé kò ní ìdí down payment pín ní. Mo ní ìwọ tí credit ẹ bá ti bàjẹ́ a kọ́ sọ fún ẹ pé kó 20% àbí 10% àbí kíní kan kalẹ̀ wá kọ́kọ́ kówó kalẹ̀ náà. Mo ní ilé tí ò fi pín ní kalẹ̀ yẹn wọ́n lè sọ pé 3-year finance program kan fún ní bí $299, $300, $500 monthly payment. Mo ní ìwọ tó ti kó $10,000 kalẹ̀ already tí wọ́n sọ fún ẹ pé credit ọ̀dà yẹn lẹ́yìn ìgbà tó kó $10,000 kalẹ̀ wọ́n á tún máa sọ fún ẹ pé payment every month will be maybe $900 something. Mo ní ta ló ṣọ́ọ̀tì. Mo ní meanwhile it's all steps up from the pé
Nígbà tó fẹ́ lọ college náà eléyìí gbà tá kó fẹ́ lọ college mo sọ fún wọn báyìí pé o ò gbọ́dọ̀ gba credit card kankan láì jẹ́ pé mo mọ̀. Mo ní àwọn fún ní káàdì tó lè máa gbowó sí tó fi jẹ́ pé àdúrà gan nísìnyí tó bá ti sọ pé can you send me money, you understand, me ní láti rí kí n tó send owó sórí card because we have to ensure that these children understand how credit works so that they will not mingle and get themselves caught up in a lot of things, because this little thing starts from not educating them on simple things of life and letting them understand the implications they are going forward. And then they start socializing and start mingling, thinking it's all fun. But when they start understanding the responsibility and the impact, totally in life, I think they, Ọlọ́run á lè jẹ́ kí ẹ̀mí ọgbọ́n kó wọnú wọn, wọ́n á lè máa kọ́ àwọn ìjánu pé torí máa ń sọ fún àwọn ọmọ tèmi ni pé ọ̀rẹ́ yín tẹ́jọ́ ń ṣeré yìí o gàgàjùlọ instead tó yẹ kọ́ ọmọ kàwé tẹ́mọ̀ text lójoojúmọ́. Mo sọ wọn pé the same thing lòun náà ń wá nílé ayé yìí pé kó lè dá fóun. Mo ní ṣe opportunity tó wà ń gbòòrò ó pọ̀ jù bá ṣèbí it's a standard or yes, economy can build up and then there are more opportunities, but you're going to be vying for the same opportunities in life. Yes, you're friends and I want you to be friends with people, but you understand that they're also your competitors. They're competing with you. So if you're stupid and you don't focus on what you're supposed to, they will pass you by. They will just pass you by. Ọlọ́run jẹ́ kẹ́ṣẹ̀rú ẹgbẹ́ yín. Àmín. And I'm talking, we should endeavor to try and speak with our children to avoid so that they can stay clear of some of these pitfalls. To jeopardize the future livelihood and their well-being as well as their safety. It's all intricately woven together. It's all intricately connected to each other. Passion sọ̀rọ̀ fún wọn lórí ọ̀rọ̀ credit card, nǹkan máa sọ̀rọ̀ fún wọn lórí ọ̀rọ̀ èèyàn ń dọ̀rẹ́, ká máa sọ fún wọn lórí pé ẹ má fọ nǹkan kan pamọ́ kó mọ̀ sí ohun ìpamọ́ sí àwọn òbí yín tàbí sẹ́bí yín ibi tá à ń lọ nìyí. Tẹ̀bẹ́ débẹ̀ kẹjẹ́ kan mọ̀ pé a ti débì àwọn òbí wa sì mọ̀ pa wá ń bí. Tá bá fẹ́ kó ń bì a tún jẹ́ kí ẹ gbọ́ so that Ọlọ́run lè jẹ́ kí ká avoid some of these unfortunate news that's happening to the young youths. Àwọn tí Ọlọ́run tí Sátánì bá dẹ̀ ti gba wọn lò láti máa lo oògùn olóró tàbí máa mu ọtí àmupara, mo lè gbà ládùúrà kí Elédùmarè kó. It's better that we pay attention to our children as well and get them help as quickly as we can. Oríṣiríṣi help tó wà nígboro kọ́lọ́run lè máa kó jẹ́ the key point is noticing and finding out. Ló fi jẹ́ pé ẹ jẹ́ ká mọ àwọn ọmọ wa lọ́rẹ̀ẹ́. It will be a great benefit to them and to us. To them, in that Oban preserve one and we lead them right. To us, so that kò ní jẹ́ káwa náà ní ẹkún kíkorò láti san. Ẹ ṣé o. Wow, ẹ wo ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìjìnlẹ̀. Lẹ́ẹ̀kan sí mo gbà ládùúrà pé ọpọlọ yín kò ní dọ́bà bàbá ẹgbẹ́ Dr. Abiodun Ojo. Ẹ bá mi gbé gbòòsà lẹ́ẹ̀méje fún wọn. Nígbà tí à ń tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré kí àwọn màmá tí wọ́n tún ṣe darapọ̀ mọ́ wa. Mọ́mí Sónúbì Bọ́lá Dalẹ̀, ẹ káàbọ̀. Mọ́mí Fúnkẹ́ Òkèlọ́lá JP, mo wà lórí ìkúnlẹ̀ o. Akínyín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ káàbọ̀. Ta ló tún kù tó àtìkì? Okay. Ó dàbí gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní abẹ́ ètò tí mi ò dá orúkọ, akínyín o, gbogbo yín pátápátá ní kọ̀ọ̀kan la kí. Ẹ má gbàgbé, ẹ má bá wa pín ètò. Ẹ wo ètò yìí, ètò téèyàn lè rí ẹ̀kọ́ mú dání ni. Ní ọ̀dọ̀ tèmi, Ọlọ́run mo ń kọ́, ó ní àwọn nǹkan kan tí mo ti mú nínú àwọn nǹkan tí bàbá ẹgbẹ́ wa sọ yìí tí mo mú dání. Ọlọ́run, mo fi sí ọwọ́ òsì mi. Bí nǹkan tí ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ọmọbìnrin yẹn, ká tó mẹ́nu kúrò, ká tó bọ́ sí abala kẹta ní orí ètò wa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ, ṣé mọ̀ pé mẹ́ni lọ sọ́dọ̀ olóòwe Natalie, ọmọ èèyàn ní 1999 àbí early 2000 kọ́ ló ṣẹlẹ̀ sí.
wọ́n ní ó yẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó bá ṣeé ṣe torí pé kinní ó ti ń fẹ́ máa kọ́mọ̀ jù pàápàá jùlọ láàrin àwọn ọmọbìnrin ní àsìkò tá a wà yìí tí ó dẹ̀ kò dáa rárá àti rárá ni ẹni tó bá kàn ló mọ̀ bí ẹ ṣe sọ èmi náà tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tẹ̀yìn àti mi gbogbo làálàá kòókò lórí àwọn ọmọ tá à ń ṣe kò ní jẹ́ lásán a ti jìyà lórí ọmọ ànímọ̀ kúrò lórí wọn. àmín ìṣẹ̀lẹ̀ bí yìí dẹ̀ ṣẹlẹ̀ sí mo àgbàládùúrà lẹ́ẹ̀kan sí pé kọ́lọ́run kó jọ̀wọ́ kó bá wa tu àwọn òbí yan nínú kó tu ìdílé yan nínú ṣùgbọ́n ọgbọ́n la tún kọ́ láti ọ̀dọ̀ Dr. Abiodun Ojoye àwọn òbí ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa ní ọ̀rẹ́ ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra bá a ṣe lè gbọ́ ọ̀rọ̀ bí wọ́n ṣe lè túraká láti sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn fún wa nìyẹn ju gbogbo rẹ̀ lọ ẹgbẹ́kẹ́gbẹ́ Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa kó so bí èèyàn ṣe jẹ́ nìyẹn so ẹ jẹ́ ká wá bẹ́ẹ̀ lọ sí orí abala kẹta àti nípa ọ̀rọ̀ ilẹ̀ aláwọ̀ dúdú sà èyí tí à ń pè ní Áfíríkà ilẹ̀ aláwọ̀ dúdú òun ni ó kún fún ó ń sàn fún wàrà àti fún oyin tó dẹ̀ jẹ́ pé àwọn amúnisìn yìí wọ́n ti rí tó yẹ pé wọ́n wo àárín wa tí wọ́n ń kó gbogbo ọrọ̀ ajé wa táwọn ń kó wọ́n ń kó lọ sí ọ̀dọ̀ wọn síbẹ̀ àwọn olórí gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú wọ̀nyí wọn ò tí ì jí kúrò nínú oorun wọn a dúpẹ́ náà pé wọ́n tún ti ń jí o arábìnrin kan wọ́n sọ̀rọ̀ lẹ́nu lọ́lọ́ yìí mo dẹ̀ mọ̀ pé mo dìídì fi sí orí ètò mo dìídì mú dání fún yín lè ní pé torí mo mọ̀ pé nǹkan tẹ máa ń like láti sọ tẹ máa tú iṣu dé ìsàlẹ̀ kòkò tẹ máa yánkán arábìnrin yẹn ṣe mọ̀ pé nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n débẹ̀ ṣe mọ̀ pé court USAID. bẹ́ẹ̀ni kúrò ní gbogbo bẹ́ẹ̀ni. so màá jẹ́ ẹ jẹ́ kí n fi fọ́nrán náà kí n fi hàn yín ká tó tẹ̀síwájú sá. Yes. Yeah, there are also good news also coming up now on the horizon, and I'm very glad that I saw there no Eleni. Okay, sir. Show me one country that USAID was in and education improved. Show me what country where USAID was in and healthcare improved. The social services they're bringing, it's peanuts. The American taxpayer needs to know the billions of dollars that are being given to USAID, a fraction is making it to the people. Let's look at what HIV/AIDS was used to do. We know of a program that was run out of South Africa where they actually were injecting people with the virus. The reason some of the AIDS virus spread as rapidly as it did in Southern Africa, there were some very dirty games being played on African people. They were using Africans as guinea pigs for experimental activities. Even when you look at everything, yes, there is some good, a percentage of some good, but not all of it is done with good intentions. You look at agriculture, they're destroying African agriculture by introducing those GMOs. You plant your seed in one season, your soil is finished. We used to have seeds that we can use from one season to the other. The introduction of GMOs through these agencies, USAID is one of them. We are destroying Africa in a massive way. A little good is coming out, but by and large, the end result, they mean no good. They can turn around and give us an inventory and say, as long as you have been in Africa, and also other parts of the world, show us your success rate. You claim you are helping governments with education and healthcare. Show us your success rate. But I also turn around and say, African governments, why do you need this little aid to assist you in providing proper healthcare, proper education? The average African government can afford to provide those services for their people. Why does such a continent that did so much to help Europe recover continue to be so poor? Let's be realistic here. Let's not talk about peanuts. Africa does not need the aid. What we need is for those who are exploiting Africa to stop.
Africa has everything it needs. If Africa could have contributed as much as it did to the recovery of Europe post-World War II, why wasn't Africa equally developed? This is a wake-up call to the African leaders to take inventory of what is really happening in their countries. Do they really need the peanuts that are coming in as aid? What is really going out? If I may use the example of what happened in Niger, when the government decided they were going to take over the mining of their uranium. The French companies that were mining the uranium were paying the government 80 cents a kilo for the uranium, and then turning around and selling the uranium to the rest of the world at 200 euros a kilo. So that one move from the Nigerian government to say we are now going to take ownership of our own uranium, they went from realizing about $1 billion in uranium resources to over 300 billion a year. Do you realize what I'm talking about? No amount of NGO could bring that kind of money. And this is only one mineral. Now imagine the country taking inventory of all their minerals and benefiting from their natural resources like the rest of the countries in the Western world. That is what African leaders need to look at. Do you see that in the horizon of African leaders right now? They're do you see them? Who do you see as the standout winners of that kind of change? And who do you think is still chasing AID contracts? Let me tell you, we need to look at what's happening in Burkina Faso, Niger, and Mali. President Traoré is standing up. He is saying the natural resources in Burkina Faso, they belong to the people of Burkina Faso. Niger is doing the same thing. Mali is doing the same thing. Every leader must look at what's happening in the Sahel nations to say, like anybody else, you must take care of your people. You have your natural resources. You have everything you need to take care of your people. Why do you continue to be beggars? Look at what is being brought in by not only USAID, but all the NGOs in your country. It's peanuts. It's a joke that the African leaders should continue to be beggars of peanuts when you are looking and allowing billions to get out of your country year in and year out, if not trillions, in natural resources that your people should be benefiting from. It is a wake-up call for African leaders to wake up and say, President Trump is saying, US first, America first. You too must say, your country first, because you have everything it takes. It is a joke. It is embarrassing to see I have not seen any African leader cry over USAID living. I can tell you for a fact, the average African leader privately is celebrating the exit of USAID because they know what is really going on. Dáàdi ẹjọ́ fún mi níṣẹ́jú kan. Ìyá wa Mọ́dún ní Adé ẹ káàbọ̀ bàbá Waris Jonado ẹ ṣé gan ni. Ẹ tẹ̀síwájú mo sọ̀rọ̀ sà. Ẹ ṣeun, inú mi dùn pé play clip yẹn fún àwọn èèyàn wa. Kí gbogbo àwọn èèyàn rí. Pé gbogbo ohun tá ti sọ láti jọ ẹ̀ is manifesting. Ojú ló pẹ́ sí. Akóló ló pe bàbá. Akóló ló àwọn èèyàn dúdú. Ó ì máa pe bàbá. Ibi tí wọn ò fẹ́ kí gbégbé yẹn ibẹ̀ ló máa gbé. Ibi tí wọ́n sọ pé kí tẹ̀tẹ̀ wa ò ní tẹ̀, ibẹ̀ ni ó tẹ̀gbẹ̀yìn. Ṣé gbọ́? Ṣìṣe ló sì ń ṣe wúrẹ́, tẹ́wúrẹ́ fún ìṣọ̀kọ̀ yẹ wúrẹ́. Ṣìṣe ó máa bá gbogbo wọn láti America tó fi dé France tó fi dé Europe tó fi dé everywhere. Gbogbo àwọn ọ̀tá orílẹ̀-èdè aláwọ̀ dúdú ní ṣìṣe máa bá. Can you tell me why? Kò ń ṣe pé ọ̀rọ̀ tẹnu bọ̀lì kọ́. Africa ló ti sustain the entire world for more than a century now. Ọrọ̀ ajé ilẹ̀ Africa ọ̀sẹ̀ sí ìtàn kò tán bẹ́ẹ̀. Bí tẹ́lẹ̀ máa ń kọ́ Ọlọ́run nìyẹn. Things fall apart. Ó ní ohun ẹran kínkín tí ń kún ẹnu. Africa. Mo pa ló ṣe àwọn òwe kan nílẹ̀ Igbo ní ìgbà tí Chinua Achebe ìgbà tó inú Things Fall Apart. Ó ní a small piece of meat that fills the mouth. Ṣé àpótá bá yẹn ẹran tó bá gbẹ? Tẹ́ bá mú kékeré ní ẹran yẹn, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní wú, àbí ẹ̀kọ́? Bẹ́ẹ̀ni sir. They have made Africa has been, they look at the continent as nothing and look at for century now, over a century. Láti 1904 àbí kíní 1914 àbí kíní
Amalgamate is southern northern protectorate. Look, and before then, that colonized, a lot of Africa and the countries in Africa. They've been stealing and exploiting that continent, and yet, and look at just within 2 years of Burkina Faso. Look at what's happening in Niger within the last 2 years. Look at what's happening in Mali. But I'll just pick Burkina Faso because it's like one of the most interesting. Say me. Now, leaders many time. Now they are manufacturing their own automobile. They are manufacturing their own solar power and their own power systems. They're doing everything. Now there's a promise to the world that no Burkinabe should be homeless. Keleman ole. Ti France wan saka kiri ojú wọn dàbí ìgbà tó ojú wọn bí ẹni pé wọ́n ní diarrhea. It's not surprising when Awolowo built the first television station in West Africa. Before France had no television station. And where had all our resources gone? I want our people to understand. They make some of our leaders imbeciles, some of these imbecilic leaders to be gluttons, so that the bulk of the money, the resources that belongs to us, can be taken to Britain. Britain is the key. Britain lo. And I'm still saying it here. Britain will still be in court for what they did. The wicked exploitation of Yoruba land. Because there will be time for accountability. There is time for everything. There is time for everything under the heavens. Only a season to all things under the heaven. When there will be accountability and payback and reparations, it will come. You understand? So why should we be surprised and confused? There's nothing to be confused about. They try to deceive the whole world, trying to say they're giving aid to Africa. There's no reason why Africa should be taking aid from nobody. All Africa near Kakri. Our countries don't want to die. These are part of the countries that are in the northern part of Africa, in the desert part of the country, of the continent. And look at what is happening in Burkina Faso. Look at what is happening in Niger. Look at what is happening in Mali. And what are the other African leaders looking? Thank God, there's a light in the horizon. One of the Niru àpẹẹrẹ dáadáa báyìí fún ìtúsílẹ̀ àti òmìnira èèyàn aláwọ̀ dúdú ló ti máa bẹ̀rẹ̀. Ó bá ní kò tí ì bàjẹ́, adúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀, kó sá ti bẹ̀rẹ̀ mí kan. Bẹ́ẹ̀ni sir. You understand? Èmi ṣe ń gbàládùá gbogbo ọmọ kóòtù òjìire tí mo mọ̀ pa á bọ̀ torí wọ́n ní tó bá ti kan ojú ó bá imú àbẹ́ẹ̀kọ́. Mo ṣe ń sọ pé ẹ jẹ́ ká kún fún àdúrà pé ipá àwọn ìka ẹni bíi kò ní ká wọn ní Burkina Faso, kò ní ká wọn ní Niger, kò dẹ̀ ní ká wọn Mali. Because they are sleepless and they are upset, and I have a feeling they might eventually want to declare war on these countries. Because look at the money they have been stealing for French from Niger. What's going to happen when their citizens start to realize that they are really, really poor? What's going to happen? But they already are nuclear power, Abi. So what are they going to resort to? The only violence they've always known is violence. Is the only language they've always known is violence to other men, other people. So they might want to come with violence. So what you try more than 18 times, that overthrow Topu violently to destroy Malian government, to destroy Burkina Faso, to attempt to overthrow Traore. 18 times. You're talking about 18 more bloody, attempts at destroying that government.
Why are they? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ kí ni nǹkan tó wù wọ́n pé kí Africa má ní good government. The people of Burkina Faso are happy with the leadership in Burkina Faso. Me, as a Yoruba man, I'm happy for what is happening to the Burkina Faso people because it is confirming what I'm telling our people, that we have options and that these foreign people, I mean, the British government is holding us as ransom. And we can now show, look at people that are free, so that Nigerian people can understand that they're in bondage. That's why I'm very interested, and I'm happy and I'm praying that France will never succeed. This is the last lap, by the grace of God. If there anything that's noble and just in God, He will prove it in Mali. God will prove this in Burkina Faso, and He will prove it in Niger to the world. Ẹ máa gbìyànjú ó ní bó ṣe pé gbogbo ìjìyànjú wọn gbogbo àlùmọ lọ́lọ́run ṣe dá àìdè sáà wọn láàrin. Inú tèmi ń dùn ni pé Britain àti America ò ní gbé Europe àti America wọn ní gbọ́ra wọn yé. Wọ́n ti jẹ èfún, wọ́n sì ti jẹ èdì. Ni mo ṣe sọ pé ṣiṣẹ́ níṣe wúrẹ́ tewúrẹ́ fi ṣiṣẹ́ ló máa bá wọn títí ilẹ̀ Áfíríkà ó fi lọ. Wọn ní jí nígbà tá a bá jí tán wọn ní aṣọ ọmọye ó ti rìn òwò ọjà bí aṣọ kò ní bọ́ ọmọye wọn mọ́ lágbára Èdùmàrè. So all of the economic chains tó ti fi di ilẹ̀ aláwọ̀ dúdú lẹ́yọ̀ kọ̀ọ̀kan lọ́lọ́run ó gé dànù lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tí nàbà sì ti ràn bí kan ọmọ wọn tó rùn bá ràn kárí ayé ni. Lágbára Ọlọ́run tó ràn láti Mali àti Burkina Faso àti Nigeria yóò ràn káàkiri gbogbo Áfíríkà ni. So gbogbo àwọn lórí wa tán fẹ́ tán wò pé kíní ẹ ti gbìyànjú títí gbogbo àwọn tán kó yín sòdì tán kó yín ṣe kíní ẹ pẹ́ fún yín kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe. Thank God that a great light in the horizon is that nǹkan tó torí ẹ̀ fẹ́ pa tán torí ẹ̀ da Nkrumah láàmú tán dà lágbónú. A unified Africa tán torí ẹ̀ tó fi pa Muammar Gaddafi pé kí Africa ní central currency there. This is going to happen now, starting with the countries in the Sahel. I think they're starting to make major inroads into having a unified African currency. To pé Africa country kankan ní láti máa lọ sí World Bank lọ yáwó mọ́. Can you imagine a new world where the continent of Africa is financially free from the shackles of the IMF, from the chains of the Western world? Can you imagine? And I make bold to predict it will lead to eventually a central army force for the African country, where all African nations will decide to have a unified African fighting force. After war, Africa. Countries in Africa. This is what they're terrified of. They're terrified of it because then they know that the world will be ruled by Africa, and they don't want it. Why? Because they're selfish, they're self-centered, and they are wicked. They don't want to play on a playing ground, so they're already looking at the fact that their nuclear weapons is going to be a deterrent to those things. They will be threatening to obliterate Africa, but guess what? Mali not difficult. Only your bombs will not be able to stand. Time will tell. Because your nuclear weapon or your atomic nuclear power, no must stand the test of time. We'll see when that time comes. Lágbára Ọlọ́run pẹ̀lú inú kan ẹ̀dọ̀ kan pẹ̀lú gbogbo ohun tó já òdodo nínú Ọlọ́run àwọn orílẹ̀-èdè tán mú àwọ̀ dúdú ní gbèkùn yìí wọ́n fara wa ara wọn ṣe àwọn gbẹ̀yìn ni. Àmín. Ọ̀gbun tó ń bẹ láàrin Amẹ́ríkà àti Europe nísìnyí èmi ò gbà ládùúrà k'Ọlọ́run jẹ́ ó padé kó má fẹ́ sí ká má gbọ́ wọ́n mọ̀ jára wọn yàn ní lágbára Èdùmàrè títí ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú fi lọ ẹ ṣé.
Wow, ẹ ṣeun gan ni. Mr. Kenny Goodman, ẹ káàbọ̀ sí orí ètò Akínyìn. Mo like comment tí wọ́n fi sọwọ́ yàn, òun ni mo dìídì pin ẹ̀. So, ṣé kí n That's it's an obvious fact. Ẹ jẹ́ ká yọ epo kúrò ńbẹ̀. Let us remove oil. Let us go back to the 1950s, mid-50s, táwọn bàbá Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba Western region. Africa tí Western region ti ní television station tí France ò ní. Kò sí owó epo ńbẹ̀ náà, kò sí epo. Owó kòkó, owó obì, owó kọfí. Ṣebí inú ilẹ̀ wa la ti ń gbé. Àti ìrí góòlù ńgbà yẹn o, kò tí sẹ́ni tó rí diamond tó rí kíní. Gbogbo ṣàkúṣàkú tó ń wà ní ilẹ̀ wa ní ìsinyìí, ṣebí góòlù wa náà ń kó. Kò sí góòlù ní gbogbo táìmù yẹn náà. Kí ló wá dé tí ọ̀rọ̀ ò pọ̀ sí? Tó pé ìyà ló ń pọ̀ sí. Ẹ jẹ́ ká bira wa léèrè. Kòkó àwọn bàbá wa ń pè tá fi kọ́ cocoa house. Bá àti ẹ̀rí bá àsí ń bẹ̀ táwọ̀ tá àti ìgbọ́n ṣẹ̀bá sá ń gbọ́ cocoa house níbàdàn àbá àgbọ̀ ni. Mélòó rú ẹ̀ náà ti wá kọ́ tó sọ tó yege mọ́ ní bí wọ́n bá kọ́kọ́ kó dà wó wọ́n kàn kọ́ nǹkan tó ṣe wò lójú tí ò sí kiri kan tó tẹ̀yìn. Ẹ lọ wo Ifẹ̀ tó kọ́ a whole university built to be self-sustaining. Tí bá wo Ifẹ̀ lẹ́yìn ìgbà tí mo lọ lé the last time tí mo lọ wọ campus yẹn gbẹ̀yìn ẹ̀kọ́ dẹ̀ ń gbọ̀n mi lè sọ bó ṣe rí lónìí o. Nígbà tí wọ́n wá ṣe kọ́kọ́ wo Ifẹ̀ mo wo Ifẹ̀ ní 1986. Kò sí títì yẹn ní gbogbo Nàìjíríà tó dàbí express to lọ sínú campus. You'll be driving for miles to get even to the first building in the campus from this highway. Look at the entrance to that campus, please. The campus was built to be self-sustaining. It has its own power generating plant, the water purifying section. What dabuberu? But I have my different within the year or two, whatever. Omi okukusi o central omi. The kalama pam. Tell them I show me lock me. I show me low way. I don't be finish in on me, but I don't know. I saw but the last time Timo Law wo campus but Timo Wale, Timo Law in Nigeria, Timo Law wo campus here. Mo wo campus Ife. Last I went to the campus was in the year 1997, I think it is. 1997. Mo lọ lé bóyá 2 years lẹ́yìn ìgbà tí mo kúrò tí mo dé ìlú yìí. I went back home 2 years later, or 4 years later. Was it 99? Yeah, I think 1999. Most the campus in Ghana, mo de ekun gbon mi. Ṣé bó ṣe change lélẹ̀? Gbogbo àwọn ọ̀dà tó ṣe tó wá di kòtò oríṣiríṣi. Look, when you go into the campus, you'll be meeting the sports center, and stuff, and then finally you get to the administrative building. You can turn left or right towards the health sciences and and stuff, and then going straight to the lecturers' quarters. What call it, like unit houses for lecturers. Bilu like a whole. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìbànújẹ́ tó gbogbo ìkólọ ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run Èkó ṣá òkè ó dá padà fún wa. Àmín. Nígbà tí Olúwa mú ìkólọ sí òní padà wá lára dàbí ẹjọ́ lálàá. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso. Lágbára Ọlọ́run kò ní pẹ́ kò ní jẹ́ ǹtọ́ máa ṣẹlẹ̀ lórílẹ̀ tiwa. When the right people step in. When the right people step into our cause and take the bulls by the horn. Inú ọmọ Yorùbá ló máa gbogbo wa ló máa dùn. Àmín. Bí Ọlọ́run ó ṣeun. Èmi sì mo dá májẹ̀mú níwájú Ọlọ́run ọba tá ní pé jẹ́ irọ́ pé àwọn ó dúpẹ́ ohun kí lọ́pẹ́ wa ọpẹ́ ìjó àti àdúrà ọpẹ́ àtorin ìyìn alẹ́mọ́ lówó tá a gbé kalẹ̀ fún láti sọ pé èèyàn rúbọ ẹbọ ọpẹ́ tèmi ní ìjó àti orin ìyìn fún ọjọ́ 7 pé Olúwa ó ṣe títóbi ní orúkọ rẹ̀. Kábíyèsí. Because it will, àmì gbàgbọ́ pé yóò ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ student ọjọ́ kejì ọjà
because why kò ní kò ní ṣẹlẹ̀ ni òtítọ́ ilé ò ní jáde Ọlọ́run ní jẹ́ kó òótọ́ yẹn kó fara hàn báyìí ẹni bí tó òótọ́ ti fara hàn tó parẹ́ ní láyé àfi tó bá tó borí ó ní ó borí ohun gbogbo ọmọ Yorùbá máa lọ láṣẹ Èdùmàrè. And then that unified currency they starting even America will not be able to stop Africa. Amen. Because now when Africa has a central bank, the African currency we don't have to depend on the dollar. We don't have to depend on the pound sterling or the euro. That euro bẹ̀rẹ̀ tiwọn. Ṣebí dollar àti pounds ti wà tẹ́lẹ̀. But euro bẹ̀rẹ̀ euro. Ṣé euro stronger ju pounds lọ, kò stronger ju American dollar lọ. Wait until the African continent have a central African currency. Let us have our own central bank. I know that, and then all of the debts of African countries can be eventually worked out with all these foreign people, and they should make sure that one lie anyway. Come on, you will see who will enter your shagbeje. Olódodo làwọn bàbá wa nílẹ̀ kóòtù òjìrì. Olódodo mo ka àwọn bàbá wa kún nílẹ̀ aláwọ̀ dúdú. A ò ṣe bí a ò ṣe kà. Ṣé ọmọ a ò ní kán mọ́ gbélé ayé ṣùgbọ́n wọ́n fi ìkà wọ́n fi bẹ̀ wá wò wọ́n fi ìbànújẹ́ wọ́n fi dán wa wò. Ọlọ́run tó ń gba nílẹ̀ ni ó tú wa sílẹ̀. Tó bá tú wa lẹ̀ àwọn aláìṣòdodo yìí ẹ máa wo nǹkan tí ó gbé tẹ̀yìn ọmọ wọn máa ṣàgbé jẹun gbẹ̀yìn ni mo ṣe rọ àwọn adájọ́ ọmọ Yorùbá ta lè bímọ sí rúbì ẹ jẹ́ káwọn ọmọ mọ̀ pé ilé bàbá wọn ní ilé bàbá wọn torí bó ṣe tàwọn tó wà níbí ni wọn ó ṣe agbègbèyìn láyé wọn ni. Africa will still rule the world. I maintain that. Ẹ ṣé. Ẹ kú ohun sá, ẹ kú iṣẹ́ ọpọlọ yín kò ní dọ́bà lágbára Ọlọ́run. Ẹ bá mi gbé fún bàbá ẹgbẹ́ Dr. Abiodun Ojo. Ẹ ṣé gan ni sá. Mi sì sọ lórí pé kọ́rọ̀ lè dùn. Mo fẹ́ káwọn èèyàn fi àwọn ọ̀rọ̀ ìpamọ́ torí yóò ṣe kàṣà iṣẹ́. Èmi ò dábàá gbogbo ilé ìdánsọ yìí torí mo mọ̀ pé kò sí tán bá ju ọ̀bẹ sókè nígbà bàbá wa ní pé ibi pẹlẹbẹ yóò fi lélẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ lálá tó lòkè tó ń sọ pé ilẹ̀ ń padà bọ̀. If it is like that, the truth cannot be changed. Ọ̀rọ̀ atari kankan kọ́, ọ̀rọ̀ àfọ̀ṣẹ kan, kò sí àfọ̀ṣẹ kan tó kọjá òdodo, òtọ́ lẹ gbẹ́lẹ́nu, kò sí àfọ̀ṣẹ kan bì kan tó kọjá òtítọ́ àti òdodo. Because òun ni Ọlọ́run. Bẹ́ẹ̀ni sir. Ó ní èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. If it is the truth, it is life and it is the light. It can never ever bow or succumb to any other thing. Ẹ ṣé. Ẹ ṣeun gan ni sà. Ìyá wa mọ́dún ní àdè mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n kí yín mi ò mọ̀ bóyá ẹ̀rí torí ẹ̀ mo ṣe ìpínlẹ̀. Then wọ́n ní ẹnìkan ìyá wa mọ́dún ní àdè wọ́n type tó nǹkan tẹ́ sọ yẹn wọ́n comment lé lórí. Zoo Ìbàdàn kò sí ẹyẹ ẹ wo gbà tí bàbá tèmi kọ́ gbé mi wá sí Ìbàdàn my first experience ní pé mo wá sí Ìbàdàn láti Òkúta dáàdì mi gbé wa wá pé èmi àtàbúrò mi ni èmi àti obìnrin tó bí lé mi Abọ́sẹ̀dé dáàdì gbé wa akérèǹgbà yẹn mo láti wá bí 5 years or 6 bóyá yẹn wà níbi 4 or bí 3 years or ọdún àgbàdo mẹ́ta lágbára bí yíra kí n jẹ́ bí 7 year old kó n jẹ́ bí 4 year old something like that. Kan náà àwọn cousin and dáàdì mi mo sọ fún pé cousin wọn pé ọmọ ìyá náà pé ẹ̀gbọ́n dáàdì lè mi and then ẹ̀gbọ́n tó jẹ́ bàbá ọ̀kẹ́ àgbà bàbá so ọ̀dọ̀ wọn la dé sí but àbúrò wọn tó jẹ́ insurance person tó jẹ́ àbúrò bàbá ọ̀kẹ́ yẹn insurance ló ń bá ṣe tí tó yẹn náà lówó lọ́wọ́ díẹ̀ tó pé Vespa ṣe máa ọ̀nà ọ̀run ìyẹn ló wá fi Vespa gbé wa kí ni ibi tó fẹ́ mú wa lọ ọkọ̀ gbé wa lọ sí Cocoa House King's Highway àbí Kingsway or something like Kingsway ọkọ̀ gbé wa lọ Kingsway níbàdàn my first time seeing escalator àwa láti ilẹ̀ Òkúta láti ilẹ̀ Bàríbá láti gbé káwá sọlódé nígboro ayé Ìbàdàn then was a center was oh my gosh tí a bá mọ nǹkan tó ti nù wá tí ọmọ Yorùbá bá mọ nǹkan tó nù wọ́n tí àwọn èèyàn tí ojú wọn bá là sí ìyà àìnídìí tí wọ́n ń jẹ àti ikú ìbànújẹ́ tó ti pa ọ̀pọ̀lọpọ̀ láàrin wa yìí
mo mọ̀ pé kò sẹ́ni tí ó kọ́ wọn tó wá fi dìde tó wá fi lé gbogbo àwọn adarí wa yìí kò nínú ìgboro tó ń gbà lù wọn padà òótọ́ ni mo sọ fún yín yẹn. The first place they took us to was lẹ́yìn bàtà kó nkíza náà ní zoo UI zoo nìbàdàn kí lẹ́ran tí ò sí ń bẹ̀ tán. lẹ́nìí wọ́n sọ ń sìn pé àwọn ọmọ lọ ní 2015 kò sẹ́ran kankan nínú zoo wọn nígbà téèyàn kan òrùn jẹjẹ owó tó yẹ kán fi ránjẹ fún zoo wọn àwọn ti ní gbé lọ jẹ wọn ti ní gbé lọ jẹun. ẹ jẹ́ ká ó tó ní let us be truthful to ourselves. ṣé ẹni tí ìyàwó ẹ̀ sì kínlé tó dẹ̀ pé ó ní access sí òun ló yẹ kó lọ ra oúnjẹ tí yóò máa fi feed àwọn baboon àti monk àti crocodile àti ejò kínní àti ẹyẹ tí ò ṣe àti ṣé kò ní lọ ra oúnjẹ sílé ara tiẹ̀ ṣé kò ní ra oúnjẹ kò ní náwó jẹ táwọn gómìnà gan táwọn sanwó àwọn òṣìṣẹ́ àwọn retired teacher pàtó pé mo sọ pé ìyá mi ò gbọdọ̀ lọ queue lórí láì kankan mọ́ wọn ní kan máa wá tó lọ́dọ̀ gbọ́n wọn tí kú kọ́ lè méṣọ pé wọ́n ń gbowó wọn. síbẹ̀síbẹ̀ oṣù mẹ́fà oṣù mẹ́jọ wọn ti sanwó wọn. àwọn mọ̀mùsí tèmi sọ mi pé tágbàlagbà wọn ṣe làwọn èèyàn ń kó láti lórí láì àgbàlagbà lẹ́yìn ìgbà tó ti sin ìlú tán. nítorí pé kí ni torí àwọn tó wà nípò agbára wọ́n fowó wọn ṣe investment wọ́n náà fowó wọn ra léṣe abroad wọ́n dúró de next month allocation wọ́n tún dúró de next month allocation wọ́n tún dúró de next month allocation wọ́n ní fowó sanwó fáwọn tó yẹ kan sanwó fún. They're stealing the money and investing it elsewhere and then making our people to suffer and die no just cause. Èpè wà lórílẹ̀-èdè yẹn o kò dìgbà tó ń ṣe bá ṣe tún sípè fún àwọn èèyàn o nǹkan tó àánú àwọn tó dẹ̀ wà nípò agbára gbogbo wọn tán rò pé àwọn takóró wọnú àdó pé ibi kan ò lè ṣẹlẹ̀ sáwọn mo fẹ́ kó yé wọn báyìí ò tiẹ̀ ṣépè fún wọn tí wọn ò fi ohun èlò ìbànújẹ́ kan lọ wọn wò ìwà tán hù kò lè ṣàlàyé àmọ́ bí wọn o kò lè ṣàlàyé àmọ́ bí ìran wọn kò tọ́ lẹ́gbọ́n yẹn torí pé òdodo ni Ọlọ́run gbogbo wà láyè ni ó jábọ́ ni Ọlọ́run máa dá lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ó ní èmi ń bọ̀ kankan èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún olúkálùkù kò sọ pé àwọn kan gẹ́gẹ́ bí kíni o gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. So you might be thinking pé wọ́n ti jẹ́ òkèpè ó ti jẹ́ òkígbẹ́ ó ti jẹ́ kíní kan ó ti ṣàṣegbé ó kì í ṣe Ọlọ́run ò tí ì dé wá béèrè lọ́wọ́ ẹ̀ ni ṣùgbọ́n yóò béèrè lọ́wọ́ ẹ̀ ó ní mi ní Ọlọ́run owó tí ń bẹ àṣedé àbàbà wò lára ọmọ tó fi dé ìran kẹrin á wá sọ bí kó mọ̀ ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ tanra yín pẹ̀lú gbogbo rọ́tẹ́lẹ̀ ń kú káàkiri jàǹkárí wò tán gbé ká don't be deceiving yourself kẹ lọ máa kó oríṣiríṣi jàǹkárí wọ̀wọ̀ kẹ lọ pé ìyẹn ní ẹnu kẹ mọ pọ àdó lẹ́nu kẹ mọ pọ oríṣiríṣi àti rí rẹ̀ dáadáa mo ti rí lójú korojú bá mo ti rí àwọn tó pọ̀ lójú mi rí tó sì kí ló gbẹ̀yìn wọn kí ni nǹkan tó gbẹ̀yìn ẹ̀ ìkànnà ló máa mú everybody tán finally òdodo ló máa gbẹ̀yìn ẹ̀ òdodo òtítọ́ ló máa lékè ẹ̀ fáàkì lẹ́gbọ́ lẹ́nu mi ẹ̀. So all of these leaders that are doing all these things and visiting wickedness upon our people, advice tèmi ni pé adára kan ronú pòwàdà torí ọjọ́ ń bọ̀ kankan kò ní pẹ́ lágbára Ìdùmarè. Àwọn tí inú wọn ò ní dùn ní Burkina Faso wà ń bẹ o gbogbo àwọn tó ti ń jẹ́ ìdìmọ̀jàrú tẹ́lẹ̀ ṣe mà tó pé tó ti ń ṣerú French government tó pé France náà lọ́n ra lé Paris náà ń fò lọ every second àtọ́n ra private jet bíi mẹ́wàá tó ń sọ pé ibi tó ti ń rí jẹ ni àwọn aríjẹ ń dìmọ̀dàrú àwọn aríjẹ ń dùn ìbànújẹ́ àwọn àgbà lọ́wọ́ mẹ́rì àwọn agent ìbànújẹ́ tó fi dógò tọmọ yẹn de àwọn ọmọ Burkina Faso àwọn wà ń bẹ tínú wọn ò lè dùn o ṣùgbọ́n nù àwọn Burkina Faso lónìí mo mọ̀ pé ọ̀lẹ́dà wọ́n ń yọ̀ wọ́n fi ń dúpẹ́ níwájú Ọlọ́run ni bí ẹ ṣe ń dunnú tínú yín dùn tọ́lọ́run lè máa ń dá yín sí tí ò jẹ́ kẹ́ ẹ mọ kúkú ranù tí ò jẹ́ kí àmà tọ́lọ́run tó wá ń fi tó ń sún yín síwájú tó ń pèsè fún yín lágbára Èdùmàrè Ọlọ́run máa yọ́nú sí bọ̀bọ́ yìí ààbò rẹ̀ máa dájú yóò mọ odi iná yíká odi ààbò pé aláàbò Góṣẹ́nì máa dáàbò bo Traoré àmì àṣẹ Èdùmàrè ipa èṣù kan ipa sátánì kan kò ní ká lágbára Ọlọ́run
àmín àmín wọ́n á bẹ èṣù lọ́wọ́ ẹ̀ sí gbogbo àwọn ọ̀tá rẹ̀ àṣẹ pé ìwọ̀nù bàbá ọyọ̀ bóyá tòótọ́ èṣù láàlú ògiri òkú bó bá ṣe tọ́ ni kò ṣe àwọn olùbànújẹ́ tán hùwà ibi tán hun ète ibi sí ìran dúdú yìí bá mi fọ́lé wọn kó bá mi dà wọ́n rú àṣẹ bá mi da ọ̀pọ̀ wọn rú kò dá bíbélì ni pé ó ní áńgẹ́lì olúwa yóò máa lé wọn ó ní ọ̀nà wọn ó ní yóò ṣókùnkù yóò sì máa yọ̀ yes iná ọlọ́run á sì dó wọn pa wọn ní kó sọ wọn di ìyàngbò ká fẹ́ kó má fẹ́ wọn dànù lágbára ọlọ́run bó ṣe máa rí fáwọn ọ̀tá ilẹ̀ aláwọ̀ dúdú nìyẹn o àti gbogbo ọkàn tó bá ń gbèrò pé kó má da fún ìran dúdú tàbí kí ọmọ Yorùbá má lọ kó má ní àlàáfíà mi ìfẹ́ mọ bọ́n ṣe rí tọmọ Yorùbá bá gbà ìwọ̀dè fúnra rẹ̀ ló pe rẹ̀ lẹ́tọ̀ọ́ ọlọ́run òótọ́ ni gbogbo ẹni tó bá ti gbà bọ́dé ọmọ Yorùbá pé ká má lọ ìṣe ọ̀tá ọlọ́run ni wọ́n pe náà sọ́ra wọn dà ọlọ́run á sì ṣe wọn bó ṣe dojú fi hàn wọn bó ṣe tó ẹ ṣe. wàá ẹ kú ohun ẹ kú iṣẹ́ ọpọlọ láti àárọ̀ sà ẹ bá mi gbé gbòòsà fún bàbẹ̀gbẹ́ àfẹ́ kí ètò yìí tá bá pẹ́ jù aago 6 tábàárẹ̀ tó bá fẹ́ pè wọlé láti bá wa dá sí ètò a máa ṣí ojú òpó sílẹ̀ nígbà tí a sì máa sọ àwọn nǹkan mìíràn a máa mẹ́nu yà lọ síbi méjì ká tó mú ètò tí èní yìí wá sí parí. Òtítọ́ ó ṣe kókó ó ṣe pàtàkì. Mo rántí ní oṣù kan àbí méjì sẹ́yìn nígbà tí a ṣe ètò ìkan nínú àwọn màmá wa ní orí ìkànnì yìí ìkan náà àwọn girama wọ́n sọ pé ká máa sọ ọ̀rọ̀ nípa ìwà rere òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Bẹ́ẹ̀ni òdodo ló wà nínú ẹ̀ ọ̀rọ̀ àwọn bàbá wa ni tí wọ́n bá rí wọn ní sọ tí wọ́n bá rí wọn ní sọ ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ ká fi mú ọ̀lẹ tí wọ́n tẹ́ sọ yìí ká ti bẹ̀rẹ̀ mú jẹ. Ìwà rere kí ni ìwà èèyàn bí èèyàn ṣe ń hu ìwà bó ṣe ó bẹ̀rẹ̀ láti wọ́n ní ilé láti kẹ̀ṣọ́ ròde you understand so téèyàn bá jáde síta tó bá hùwà tí ò dáa ṣẹ̀mọ̀ tá bá kọ́kọ́ mú ènìyàn wá ní pé ọmọ ta ni àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni sà ó yẹ kó tó ojire o tẹ bá lọ bìkan sìn tẹ́rí kankan ṣe tẹ bá dédé ba inú bí ìwà kan tí ò ṣe ọmọ ta ni wọ́ kí ni ìtumọ̀ ẹ̀ tá má ṣe láti sọ pé láwájá ìdá kan sọ pé bàbá rẹ ò ṣe báyìí kí ló ọ̀ọ́kán ní àbájọ wọn ní bọ́n ò bá jẹ ẹ̀wù yóò jọ kíjìpá. tó ṣe bí òwe àwọn bàbá so kí ni ìwà ṣò pé ó bẹ̀rẹ̀ láti ìgbà tá a bí ọmọ tá a bẹ̀rẹ̀ sí ní kọ́ láti inú ilé láti ń kọ́ ẹ̀kọ́ lọ sí òde ìtumọ̀ ni pé ọmọ ó kọ́ bí a ṣe ń hùwà bá a ṣe kọ́kọ́ ń bọ̀wọ̀ fún àwọn tá ó jẹ́ òbí àwọn tó jẹ́ ẹ̀gbọ́n àwọn tó ṣíwájú wa àwọn tá a jọ jẹ́ irọ̀ láti inú ilé ọmọ àkọ́kọ́ kọ́ ìwà bá a ṣe ń sọ̀rọ̀ a kọ́ bá a ṣe ń tẹra mọ́ṣẹ́ àwọn ẹ̀kọ́ tó èèyàn máa ń àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tá a lè ṣe àwọn ibi tá a ti gbọ́dọ̀ yájú ibi tá a ti ń panu mọ́ ọmọ á kọ́ gbogbo oríṣiríṣi ìwà yìí tó bá déta tó bá rìn bákan tàbí ó ṣe bákan wọ́n máa wò ó ìṣe àti ìsọ̀rọ̀ sí rẹ̀ eléyìí tó máa fi hàn irú èèyàn wo ló jẹ́ àti irú ìwà wo ló lè hù so tí a bá di pé ó ṣe nǹkan á ní ẹlòmíràn sọ pé mo jẹ́rìí lágbájá kò lè ṣe bẹ́ẹ̀ kí ló dé torí wọ́n ti rí àwọn àpẹẹrẹ bó ṣe ṣe àti àwọn àpẹẹrẹ àwọn nǹkan tí ò ní ṣe àti bó ṣe máa ń sọ̀rọ̀ tàbí bó ṣe máa ń wo nǹkan sí so ìwà rere ni ẹ̀ṣọ́ ènìyàn so ló fi jẹ́ pé tá bá rí èèyàn kan bóyá kì í bínú tàbí ó máa ń tẹríba ó ní ìtẹríba tàbí ó máa ń bọ̀wọ̀ fún ara wájú tá bá rí pé kì
kì í jà, kì í rẹ́ni jẹ, kì í ṣe ohun tó lòdì, ó máa ń pa òfin mọ́, ó máa ń mójútó, ó máa ń ràn yàn lọ́wọ́. Tó bá di ìgbà tó ní ká ní irú ẹni bẹ́ẹ̀ wá ń lọ ní ìgboro, ẹnìkan kan dédé wá fẹ́ yàn jẹ, ṣe mọ̀ pé igba èèyàn ká lọ pé ó dọ́jà nísìnyí wọ́n á fẹ́ fọwọ́ lágbá lójú, ṣe mọ̀ pé àwọn tó mọ̀ wọ́n máa dìde sọ̀rọ̀ ẹ̀ ní láyé. Wọ́n á ní kàkà ké eku mọ́dún ọbẹ̀, kékeré àkèrè mọ́dún ọbẹ̀, tápá ti sàn. Ara àwọn èèyàn tá sọ pé kàkà tí kílé ó fi ṣẹlẹ̀ pé àwọn yà kú síbẹ̀ ni. Kí ló fà á? Kí ló ń gbà yẹn? Ẹ̀ṣọ́ ìwà rere tó àwọn èèyàn ti mọ̀, irú èèyàn tó jẹ́ nínú ìlú, irú ìhà àti ìwà tó kọ, irú ìhà tó kọ sí àwọn aládùúgbò rẹ̀ àti ìwà tó ń hù sí ènìyàn ní gbogbo ibi tó ń gbà rìn. Náṣẹ́ mo sọ pé ìwà rere ni ẹ̀ṣọ́ èèyàn. Tí ẹ bá ní ìwà rere tó bá ń kọjá lọ, màá ṣàlàyé nǹkan kan tí mo kà lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní arákùnrin kan wà tó jẹ́ bí security fún iléeṣẹ́ ẹja ńlá tó ní central code room. Gbogbo àwọn èèyàn tó máa ń wá síbi iṣẹ́ yìí tó máa ń lọ sọ́fíìsì wọn, obìnrin kan wà kò lè ṣaláì mọ́ kí ọkùnrin yìí pé a kú ojúmọ́ o, hello, Aki, good morning, how are you? Abàtì ẹ̀ lọ. Ọ̀gá lóbìnrin yẹn, security guard ní mà ní. Ó ti pẹ́ for years tó ti máa ń ṣe, tó bá ti jáde níbi iṣẹ́ tó ń lọlé, á tún kí. Ó ti wá di pé ó di nǹkan mọ́lí tó yẹ pé ọkùnrin security guard yìí ó máa ń look forward láti nínú gbogbo èèyàn tó ń wá bí iṣẹ́ yẹn, tí ò bá tí ì lóbìnrin yẹn lójúmọ́, a máa wọ pé kí ló ṣẹlẹ̀, bóyá kò wá bí iṣẹ́ ìjọ kan tó bá rí i, á ní pé are you okay? You didn't come to work yesterday. Á ní pé yeah, I had a medical appointment, I took my daughter to, we went on vacation or something. Ó wá ṣẹlẹ̀ pé obìnrin yẹn kí láàárọ̀ ọjọ́ yẹn, ẹ̀mọ̀ wọn ti kíra wọn ti lọ. Ó tó kí obìnrin yìí kó kí òun pé ó dàárọ̀ kò rí. Gbogbo èèyàn dẹ̀ ti lọ ní pé kì í pẹ́ tó báyìí, kí ló ṣẹlẹ̀? Meanwhile, obìnrin yìí ó lọ ń chẹ́ẹ̀kì àwọn kòrúmù wọn láti take stock inventory. Láìmọ̀ pé ṣe ló lọ tètè tirẹ̀. Ilẹ̀kùn kódùmù bá kẹ́dẹ́dẹ́ slide mọ́, kò lè ṣí láti inú. Ìta ló ti lè ṣí ilẹ̀kùn yẹn. Ó gbàgbé láti hook ilẹ̀kùn yẹn ọ̀gbà tó ṣílẹ̀kùn. She will have frozen to death the next morning if nobody found her. Ṣùgbọ́n arákùnrin òun wò pé òun ò rí obìnrin kò tí kí òun pó dàárọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní, ó dẹ̀ ní janitor ní security man, ó dẹ̀ ní kọ́kọ́rọ́ gbogbo ọ́fíìsì yẹn lọ́wọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo àwọn ọ́fíìsì yẹn pé obìnrin wá sọ́fíìsì lẹ́nu, ọ̀nà kan tó máa gbà jáde lélẹ̀ òun ò tí rí. Ibo ló wà? Ibo ló wọlé sí? Ó wá ń ṣí gbogbo lẹ̀kùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìgbà tó máa ṣí kódùm yẹn, obìnrin yẹn ti fẹ́ faint. Because òtútù ó ti ń go ó ti ń wà frozen up. Ló sáré gbé jáde pé kí ló yẹn wá ní pé thank you, báwo ló ṣe mọ̀ pé òun wá ń bí? Pé òun ti wò pé ibi tí òun máa parí ayé òun sí leléyìí. Kò ní fóònù lọ́wọ́, kò ní kankan, kò sí ẹni, just to take the last inventory, a pen and a piece of paper to take inventories. She was locked in there. Kí ni mo fẹ́ sọ? Kí ni èrè nǹkan tó kó? Ìwà rere. Torí pé kò ní àfojúdi. Kò dẹ̀ sọ pé tó pé èèyàn kan jẹ́ security guard kó máa lọ ṣoṣoṣo bí àwọn tó kù. Ó ní tẹ̀lé òun wò pé òun láti kóun kí arákùnrin every day for years she's been doing that. Tó bá dẹ̀ ń padà lọ lé náà tó kí pé ó dàárọ̀ o, kankan have a nice night, nǹkan oríṣiríṣi. Ìwà rere ò lẹ̀ṣọ́ èèyàn. Mo ṣe eré kò gbè mí. Àwọn bàbá wa ní ó ní ọwọ́ kan ìkà nínú ni. Obìnrin yẹn ó kí without expecting anything. She was being just humble and nice. Ṣé kò wá gbé? Ó gbé sá. Tó bá kú wọ́n yín oògùn
ló ní ọjọ́ kan kíní kan orí ẹni ló ní ọjọ́ gbogbo àbí ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni sà. Ògùn ló máa ń ní ọjọ́ kan ìdààmú àbí kíní something. Orí ló ní ọjọ́. Kíní kàtà Yorùbá ń pè lórí yẹn gan. Ẹlẹ́dàá yẹn kí ló rọ̀ mọ́. Obìnrin ò níwà ó lóun ò mórí ọkọ wáyé ẹ má bínú o mo pa lóore kalẹ̀ mọ́ kí náà nǹkan tí ẹ̀dá ń pè ní orí. Kí ni orí bí kò ṣe ìwà? Kí ni ẹ̀dá èèyàn bí kò ṣe ìwà téèyàn ní? Ìwà rere òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Wọ́n ní ènìyàn bomi dáṣọ boni lára ó ju aṣọ lọ. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìwà ni. Téèyàn ò bá níwà kí ni nǹkan táyé wọn á sọ sókòlò wọn á ní kí ni àti kí tún nìyí. Mo rántí fíìmù bàbá wa lérè láìpàímọ́ Borí Ẹlẹ́mọ̀ṣọ́ ó ní rán mi wá èmi kí mo rán mi o àṣẹ dọ́kọ̀ ẹni tó rán mi wá. Nígbà tí Ṣọ̀ún wò sọ tí Ẹlẹ́mọ̀ṣọ́ sọ ó ní tààrangúnṣẹ́ mọ́fẹ̀mí ara ẹ wéwu àbí ẹ̀kọ́ ló sọ bẹ́ẹ̀ tó wà ní ara ẹ wéwu ṣèbí ìwà ló gbé borí. Because he had no intention of evil, he did well for the community. Tẹ́ bá wo ìtàn story yẹn dáadáa, ìtàn Borí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí, ire ló ṣe fún ìlú rẹ̀ tán fẹ́ fi bí sán tí ọ̀rẹ́ rẹ̀ pé because ìlú àwọ̀ pé kí ni àwọn fi dá lọ́lá wọ́n dẹ̀ náà ó fa ọmọ fún because àṣà Yorùbá nìyẹn. Bí kí nìsín ló fi yẹ ká padà sí orílẹ̀-èdè wa Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣeé ṣe lágbára Ọlọ́run kò ní pẹ́. Bọ́lọ̀ ṣe fọmọ dá ọmọbìnrin dáadáa tọ́ ní lọ́rẹ́ nísìn kí wọ́n á ní kọ́rẹ́ kan kí n mọ ọ̀rẹ́ kan tí mo mọ̀ pé ọmọ yìí mo fẹ́ kọ́ ọmọ mi fẹ́ ṣe hàn pé a máa ń mú pé tọ̀ ọmọ láti kékeré ọmọ ẹni ó fi ní ilé ọmọ ẹni kó fẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. Now this man did well for the community, saved them because nítorí àwọn agbára kankan tó lọ́n jogún fún ìlú wa wò pé àwọn ò dá lọ́lá. Kábíyèsí dé sọ pé ọmọ yìí fi ṣáyà. Unfortunately ọ̀rẹ́ ẹ̀ ìyẹn ti lẹ́ẹ̀kọ́ ọmọ yẹn tó ti ń fojú wo pé ọmọ tó ń fẹ́ lélẹ̀ wọ́n rà gbé fún Ṣọ̀ún ṣé Ṣọ̀ún wá sọ pé òun ò fẹ́ ni ó wá fẹ́ torí ẹ̀ pa Ṣọ̀ún. Ọ̀sán yẹn wá sọ fún lálẹ́ yẹn ẹ bá rántí tó pa lówe fún nílòwe lówe náà lórí Ògìdìgbò tọ́sán yẹn bá ń sọ̀rọ̀ yẹn náà rí pìjẹ fún ó ní ọlọ́gbọ́n ní ń jò ọmọ ní ìmọ̀ ó ní òun yẹn wá sọ fún gbogbo ṣe fẹ́ lo oògùn ìbànújẹ́ fún pé lóru òní o ọ gbọ́dọ̀ sọ àsùgbé o. Ìrètí yẹn wọlé tó lọ síbẹ̀ ní gbósùn tọ́lẹ̀ wá fẹ́ fi tábà ìbànújẹ́ sí nímú tó wá di owó ẹ̀ mú pé ọ̀rẹ́ mi ìwọ ni tí bá ṣe bó ṣe jẹ́ òun bá fi gbogbo agbára òun lòun bá fi bá ọjà gbogbo agbára tó ń lé òun bá fi bá ọjà yẹn still ẹ mọ̀ bó ṣe lọ́mọ yẹn ọ̀bọ̀n yẹn ó dẹ̀ takutu ó bá dẹ̀ kú kátó fún wọn ní Ṣọ̀ún ti pààyàn ó ti pọ̀ rẹ̀. Kí ni nǹkan tó wá kó Ṣọ̀ún yọ nǹkan tó mọ̀ níbi tí mò ń lọ nìyẹn. Mo ní ẹni ìwà rere ẹ̀ṣọ́ ènìyàn mo ní kí ni ẹ̀dá èèyàn kí ni ẹlẹ́dàá èèyàn kan bí kò ṣe ìwà. Nígbà tó yẹ Ṣọ̀ún sọ pé wọ́n rán mi o èmi kọ́ lóun òun òkúkú tó òun ò yọjú ràn wá o. Ṣọ̀ún ní pé Ẹlẹ́gbọ̀nsọ́ ní ta rán ogún ṣẹ́ ta rán gúntà má fẹ̀mí ara ẹ wéwu ẹlẹ́dàá rẹ̀ ló kó yọ. Ẹ jẹ́ ká gbàgbé ewé ká gbàgbé ògùn àǹjẹ̀nu tẹ́nìkan ò rí Ẹlẹ́mọ̀ṣọ́ tẹ́nìkan ò bá tẹ́ni tí ó ẹ jẹ́ káwọn èèyàn lọ káwọn ọmọ wa lọ wo múfì yẹn dáadáa ẹ jẹ́ ká tún wò láti bẹ̀rẹ̀ ká wá wo àwọn ọgbọ́n tá lè kọ́ nínú ẹ̀ torí ọ̀rọ̀ kan lẹ béèrè pé ìwà rere ẹ̀ṣọ́ ènìyàn mo ṣe wò ó yẹ ká yànnà náà dáadáa káwọn èèyàn lè rí ìwà tẹ́ rí yẹn ẹ̀dá èèyàn náà ni orí ni orí wo bí re gbé mi lọ ẹsẹ̀ wo mi re tì mí síbẹ̀ if you don't have the good character I mean look at the attitude without attitude you're nothing
in every language, in every word, whichever way you dissect it. Wọ́n la bàbá ṣe pa lówe bẹ́ẹ̀, wọ́n ti wo sùnùkùn ayé, wọ́n fojú wò ó. Ọlọ́run sì jogún ìmọ̀ àti làákàyè fún wọn. Náà ṣe pa lówe pé ìwà rere ẹ̀ṣọ́ ènìyàn ni o. Torí èèyàn ó daṣọ fún èèyàn, ó daṣọ ó lára ó ju aṣọ lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Ó dé ènìyàn boni lára Sunny Adé, a máa rí wọn pẹ́, orin ni, ènìyàn boni lára daṣọ lọ, tó tọ́ ni kíníyàn. Ọ̀rọ̀ gidi ni o. Ẹ kú iṣẹ́ ọpọlọ láti àárọ̀ sà. Mo gbà á ládùúrà pé ọpọlọ yín kò ní dọ́bà o. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin aráalé, ẹ bá mi gbé gbòòsà fún bàbá ẹgbẹ́ wa, Dr. mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín sà, Dr. Abiodun Ojo. A máa rí nípẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmín. Mo fẹ́ kẹ́ sáré yànnà náà, mo rí ó dàbí pé àwọn méjèèjì ti yànnà náà láàrin ara wọn. Bàbá Waris Jinadu pẹ̀lú bàbá Àrólé Odùduwà nípa restitution àti reparation tí sọ nípa ẹ̀. So mo ṣàrí pé àwọn méjèèjì mo ń rí láàrin wọn bó ṣe lọ. Èdè òyìnbó náà ní gbogbo ẹ̀. Tó máa fẹ́ àwọn òyìnbó yẹn oríṣiríṣi ni a ti gbọ́. Àgàgà gbàdá àwọn nǹkan tó máa ń bí mi nínú pẹ̀lú ọ̀rọ̀ nǹkan tó máa ń bí mi nínú lọ́rọ̀ òyìnbó náà nìyẹn. Especially ìgbà táwọn èèyàn wa tún wá ń lò láti fi dà wá láàmú, tán fi ń dà wá láàmú pé kọ́mọ Yorùbá má lè lọ. Ẹ̀kọ́ ní ká declare ẹni declaration, ọ̀tún ya ẹ̀kọ́ ní a ṣe proclamation, ọ̀tún ya ẹ̀tún ní a ṣe tán bá ti ráwọn òyìnbó yẹn àwọn kan onítìrí mọ́ rántí mi fẹ́ gbọ́. Ẹ̀mọ̀ ọgbọ́n àjàmbàkù, ọgbọ́n rẹ ni jẹ́, ọgbọ́n they will use words, táwọn ti gbọ́ definition ẹ̀rọ ti ìgbà tó ń try Bill Clinton ní Senate. Tony táwọn bí lè pé is that kind of money? It depends on the definition of is. What is. So èdè òyìnbó èmi ò fẹ́ ẹ má jẹ́ ẹ jẹ́ kán mójútó ọ̀rọ̀ ara wọn, káwa mójútó Yorùbá tiwa. Ok, ó dà pé a ní call kan. So ok, ẹ káàbọ̀ sí orí ètò bàbá. Hello? Ẹ ti wà lórí call o. Ok. Hello ma, ẹ má bínú ẹ kú iṣẹ́ mà. Adìjọ́ ń ṣe ni. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ọlọ́run bá mi dúró tì yín, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o. Àmín àtẹ̀yìn náà sà, ẹ ṣé sà. Ẹ wo dúpẹ́ lọ́wọ́ bàbá mi pàtàkùn. Ṣé ẹ̀ ń gbọ́ wọn dájú? Ok. Ẹ ṣeun. Àti bàbá mi Dr. Àìkọ́lá àti bàbá mi àti ìyá mi tó wà lórí ètò. Iṣẹ́ o, gbogbo akitiyan lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ìjà sásán kò ní já sófo. Lọ́wọ́ bá abúlé rí wa ṣe lágbára Ọlọ́run. Àmín. Ẹni wọ́n bẹ ní sọ nípa ìṣẹ̀lẹ̀ days dáhùn ọ̀dáhùn. Gbọ́ yín o. Ọ̀dọ̀ máa jẹ àǹfààní ẹ̀ lẹ́nìí. Wọ́n jẹ́ mi gbọ́ nǹkan tó ń sọ. Gbọ́ yín mọ́ bàbá. Ẹ gbóhùn sí speaker, ẹ gbóhùn sí mic bàbá. Hello, gbọ́ yín sà o, gbọ́ yín. Àwọn Kingsway, mo sọ pé àwọn Kingsway ó wà, àwọn oríṣiríṣi company wà Nàìjíríà nígbà yẹn tó tẹ̀ pé South West ni gbogbo wọn pọ̀ sí jù. But why ibo ni gbogbo wọn gbà lọ? But kò tó wá jẹ́ ìdùnkàn fún mi gbogbo sí ni pé till now kò sí nǹkan tó ń jẹ́ electricity ní Nàìjíríà, kò sí iná, wọ́n lè gbé place to be wá. Báwo náà náà most every week tó ń change the tariff fún NEPA. Nǹkan tí Britain fẹ́ fún wa nìyẹn. Àwọn olórí wa sì gbà bẹ́ẹ̀. Àwọn masses wọ́n fi gọ́ọ̀mẹ̀ntì ẹ̀lọ́sà múdáínọ́sà. Wọ́n ní nǹkan tí Britain fẹ́ fún wa nìyẹn. Àwọn olórí wa sì gbà bẹ́ẹ̀ fún wọn. Ẹ má wọrí, èmi mọ̀ pé David kan máa dìde. Ọgbà ìgbìmọ̀ rẹ̀, David kan ó dìde nílẹ̀ Yorùbá. Tí wọ́n fún anybody sí, títí wọ́n ti tójú bọ network.
data tá ń rà ní 100 naira káàdì tá ń rà 100 naira a lè fi ṣe ẹ̀lú lásán ti tán ọgbọ́n kan wá increase wọ́n wá fún àwọn tálíkà wọ́n wá fi gba owó lọ́wọ́ wa tẹ́pẹ́ kò dẹ̀ sí kankan tí a benefit lára àwọn pípọ̀ yìí jíjẹ múmu gan-an jẹ́ kó rọrùn fún ọmọ Nàìjíríà mọ́ jíjẹ múmu pé abẹ́rẹ́ nǹkan àwọn ọmọ kéékèèké ò jẹun kan yú mọ́ ó wá ń jẹ́dùn ọkàn fún mi pé ṣé bí Nàìjíríà ṣe máa wá lọ lélẹ̀ a lè sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá nílé àti lóko kọ́ jọ kọ́ gbà wo kọ́ ṣáàjọ kọ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá gan Yorùbá ìsẹ́gbà àwọn àánú prison àwọn àánú ẹ̀wọ̀n nínú Nàìjíríà báyìí àwọn politician àtàwọn bá àtàwọn people wọn ò dẹ̀ look after anybody wọn ò look after anybody nǹkan táwọn máa ṣe ní pé káwọn máa jáde tí wọn gan wọn ń gbé lọ abroad ẹdìyẹ wọn ń gbé lọ abroad tọ́mọdé wọn máa ṣe wáyà wọn máa ń gbà pálí wọn lọ sí abroad nìyẹn ó gba ọmọ Nàìjíríà wá wá sọ pé báyìí sọ̀rọ̀ yìí níná ó wá di pé bàbá tó máa fi wá campaign tọmọtẹ́lẹ̀ ṣọba dé sí a máa ṣe iná fún yín a máa ṣomi fún yín a máa ṣe gbàkan fún yín nǹkan tó jẹ́ pé ó jẹ́ normal thing basic thing tó yẹ kó mọ àwọn ọmọ ìlú máa lò tó yẹ kó kí gọ́ọ̀mẹ̀ntì máa provide gọ́ọ̀mẹ̀ntì á máa fi campaign àwọn ọ̀kan á dẹ̀ tún máa tẹ̀lé wọn ó wá ń dùn mí pé ṣé àwọn ọmọ ìlú tí wọ́n fi nǹkan dè wá mọ́lẹ̀ àbí fi nǹkan lu wá létí ni. ẹ má bínú bàbá wa ẹ jọ̀ọ́ hold on 1 second láàrin ẹ ṣe rí kì í ṣe pé àwọn ọmọ ọgbọ́n nǹkan tí mo realize ni pé ọ̀pọ̀lọpọ̀ ló gbọ́n ṣùgbọ́n wọ́n fẹ́ láti máa gbọ́ irọ́ àwọn èèyàn wa wọ́n mọ òtítọ́ ẹ jẹ́ kí n sọ wọn kò sí amukun mẹ́kọ̀ọ́ náà àwọn ọmọ Yorùbá ọ̀ tẹ́mi mọ́ pàápàá jùlọ gbogbo àwọn ibi tẹ́mi ti rìn sí kò sí amukun kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n àwọn èèyàn wa láìkì irọ́ kẹ́ máa parọ́ fún yẹn wọ́n láìkì ẹ̀jú pé kẹ́ sọ òótọ́ fún wọn lọ ẹ ṣe ẹ continue ọ̀rọ̀ yín sà so it's a common symptom among our people. òótọ́ nìkan tẹ sọ nítorí pé mo ti rí mi ò ń dìbò mọ́ mo ibi tí gómìnà mo dìbò mọ́ but mo ti rí àwọn àríṣà kan tó yẹ pé bàbá àti ìyá tó bá ti rí pé táwọn bá ti rí delicate of rice gbà àti wọn ò ní wo future àwọn ọmọ tó bímọ wọn máa lé rice wọn máa ní wọn pín rice ní wọdé 2 wọn pín rice ní wọdé 3 wọn ti pín fìlà wọn ti pín àǹkárá wọn ti pín vest wọn wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sí ni pé ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pé wọn wá di pé everybody gan rice gan tó lọ gbà gan kò jẹ́ ó ba life so many people jẹ́ nísìnyí Nàìjíríà ti wá di pé èèyàn fẹ́ lè máa jẹ ìyẹ̀ ọlọ́mọ yẹn ká jẹ ìyẹ̀ pé Nàìjíríà ti pé kí ìbọn máa ríra ká máa ríra wọn ká lè máa yára wọn máa jẹ báyìí wọ́n ṣe tó dìé sẹ́yìn pé ráìsì kan tó fi ń kàmpé wọ́n ṣe pé tálíkà ò lè ní access sí mọ́ ordinary ẹja tútù a lè ní access sí mọ́ Nàìjíríà tálíkà ò lè ní access sí mọ́ bíìkì yogurt tó yẹ káwọn ọmọ kékeré máa ti ẹ̀fí refresh ara wọn kò sí anybody tó lè access sí mọ́ wọ́n wá mú owó yẹn ìsìn wọn tó wá debate kan tó fẹ́ ṣe 5,000 naira note àti 1,000 naira note tó ń ṣe tó ti pa yí àwọn èèyàn jẹ́ tó jẹ́ káwọn ọmọ kékeré máa lọ ṣoṣo lẹ̀ kó máa lọ gé orí àwọn èèyàn ìsìn 5,000 naira note tó debate láti wọ́n gbé jáde ìsìn àṣìṣe káwọn ọmọ Yorùbá dẹ̀ kọ́ jí gírì àwọn gbogbo àwọn bàbá tó jẹ́ tó pẹ̀lú aláwọ̀ Afẹ́nifẹ́re báyìí wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ but báwọn náà ṣe máa fọmọ títí wọn sínú kánsílọ̀ tó máa fọmọ tí wọn sínú sínítọ̀ làwọn náà wá tẹ́pọ́dẹ̀ ilẹ̀ Yorùbá dẹ̀ bá jẹ́ sí lójoojúmọ́ ẹ máa wọ́n àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn káàkiri wọ́n ń pa àwọn èèyàn káàkiri kò sẹ́ni kankan náà àwọn chairman yìí tọ́tẹ̀ jókòó àbáwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn gọ́ọ̀nà tọ́tẹ̀ jókòó tọ́tẹ̀ dìbẹ́ tọ́tẹ̀ sọ tọ́jẹ́ káwọn masses mọ̀ pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ but táwọn bá ti rí owó táwọn lè ti travel kó Nàìjíríà táwọn ọmọ wọn ti kó Nàìjíríà kò ti tún wọn ó ti tán selfish interest gbogbo wọn lé kiri tẹ bá mọ nǹkan tó tẹ bá most àwọn people tó wà ní diaspora mo ń dúpẹ́ kọ́lọ́run bá mi dúró sí everybody o but most wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà of now especially time bàbá Tinubu yìí ẹgbẹ́ ìdókòwò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan ti ṣe especially ilẹ̀ Yorùbá nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá gan ẹ sọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn lẹ́ẹ̀kan. ẹ má bínú ẹjọ́ ń dọ́rọ̀ 1 second mo fẹ́ kí bàbá wa import here 1 second ṣe é rántí ní 1982 kí ni 1982 síbí how many years ago is that? 33 years, Abi? I'll be 40 something. 92, 2002, 2012, 2022. This 43 years ago, Abi? Yes. Umaru Diko. Only until I see someone eating out of the gutters before I believe there is poverty in Nigeria. Abi, Anati?
táwọn èèyàn ti ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé 42 years ago kò ṣe pé àwọn gbádùn nígbà yẹn táwọn èèyàn sọ pé kínní. bẹ́ẹ̀ni. ẹ compare 42 years to now. ẹ wá ní Nàìjíríà máa dáa ẹ tún ní káwọn ọmọ Yorùbá máa jókòó nínú ẹ. ṣe rí tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe ká tètè lọ Ọlọ́run má jẹ́ kó ṣe pé in 42 years from now wọ́n á tún máa sọ pé àsìkò àlàáfíà àwọn tiẹ̀ ń gbádùn ní lákòókò yìí ó tó lẹ gbọ́ lẹ́nu yẹn. torí bàbá ń sọ pé àwọn èèyàn wa ò róúnjẹ jẹ mo ti ń wo àwọn kọ̀ọ̀kan nínú wa ṣẹ̀ ń bímọ àwọn èèyàn ṣẹ̀ bímọ ìyàwó gbọ́mọ yẹn lọ́wọ́ ayọ̀ ẹ mọ̀ wọ́n ní àríjọ́ èèyàn máa ń rọ́mọ tuntun tínú yóò mọ̀ dùn ìrònú àwa dorí àgbàkodò àwọn máa ń sọ ọmọ kalẹ̀ ní agbede méjì wọ́n ń ju ọmọ sínú omi ìgbà tán lè tọ́jú tán lè bọ́mọ́ gbogbo àwọn tó bá ti wà á rọ́jú tán ràgbà ẹ̀wọ̀n á bọ́ sínú Colorado wọ́n máa mú Colorado mú bó mu oríṣiríṣi kò sí nǹkan tá ń jẹ máa ń gbòòrò ju kọ́ máa sọ from one thing to this is the wickedness that the Western world is visiting on us kí òòṣà òkè ó sì dá padà ní ìlọ́po fún wọn. bọ̀tà wa pàápàá ẹ mọ̀ wọ́n ní ọmọ tó ṣípá nìyẹn ẹgbẹ́ àbí èyí tí Ọlọ́run ṣe Ọlọ́run ó ṣe eléyìí tó yẹ káwa èèyàn ṣe ó yẹ ká ṣe ṣùgbọ́n ọ̀pọ̀ wa aláìkì irọ́ wọ́n láìkì láti àwọn tó bá dé ẹnu dùn jù yọ táwọn èèyàn bá ti lè tọ́jú ẹni tó dùn tó hàn nífẹ̀ẹ́ lo ọpọlọ wọn láti sọ pé báyìí kọ́ la sọ báyìí kọ́ la ṣe kí ni ó ṣe rí bẹ́ẹ̀ when you ask those questions you sin as an enemy ṣùgbọ́n Ọlọ́run òòṣà òkè ló mẹ́rin tó ń sìn ló mẹ́rin tó ń finú sìn wọn èmi ò bá yàn kán gbọ́ lọ́dún mo wáyé o ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ntọ́lọ́run ó ṣe nídìí òdodo yìí àwọn téèyàn wá lérò Ọlọ́run tó lè lo nǹkan tí ò ní mi nú láti dààmú nǹkan tó lágbára Ọlọ́run yẹn ò yípo padà àwọn tí ò tó nǹkan kan àwọn tá a fojú níbi tá a fojú sí èmi gbàgbọ́ pé ibi téèyàn ò fojú sí ibẹ̀ ni ìgbà làwa ó ti dé. Ọlọ́run máa ràn án bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. dáàdi wa nǹkan tí mo wá bẹ́ẹ̀ sọ gangan ní pé ṣe rí kan tó ọmọ atẹnumọ́ náà ni pé kó gba ọmọ Yorùbá pátápátá because irú ìjà èmi jù èmi ò jù ẹ́ tí gbogbo wa máa ń jà nílẹ̀ Yorùbá yìí ó jẹ́ kí everything máa bàjẹ́ sí lójoojúmọ́ àti ọ̀tọ̀kùlú àtàlágbára àtàkíkanjú gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ ìyẹn ọgbọ́n ni máa ń bẹ̀ lọ́hùn fún pé kí tífẹ́ bá ti wà láàrin ra wa ibi tá à ń lọ kò jìnnà ibi tá à ń yà ló pọ̀ ibi tá à ń yà sí ló pọ̀ wọ́n ní united we stand we can make it ni divided we can fall tí united wa bá ti péye káyọ̀rọ̀ pé ẹnìkan fẹ́ jù mí ẹnìkan fẹ́ ju ẹnìkan fẹ́ gba pọ̀ mọ́bí lọ́wọ́ káyọ̀ kò bẹ̀ gbogbo àwọn akíkanjú ní akíkanjú lóríṣiríṣi nílẹ̀ Yorùbá kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ wọ́n jẹ́ ká dó mọ bí tá à ń lọ ẹ wo gbà tí wọ́n fẹ́ ṣe campaign 2023 yẹn à ń gbọ́ pé orílẹ̀-èdè Yorùbá ní bàbá Tinubu sọ orílẹ̀-èdè Yorùbá Buhari sọ pé òun ní fi orílẹ̀-èdè Yorùbá ṣeré ó sì sọ pé kìnnì kan ló máa ṣe fún orílẹ̀-èdè Yorùbá which is ó dẹ̀ fi Yorùbá ilẹ̀ Yorùbá tó fẹ́ negotiate. ó ti ń dọ́gbọ́n mọ̀ pé ó láti lò yẹn torí ó mọ̀ pé Yorùbá fẹ́ lọ òun dẹ̀ fẹ́ dà rẹ̀ láti fi halẹ̀ mọ́ àwọn ọ̀tá Yorùbá pé ẹjẹ́ kan ṣe ẹjẹ́ kò tiẹ̀ ṣe ká tiẹ̀ fi pa wọ́n lẹ́nu mọ́ because but Fúlàní ti ń mójútó nǹkan tó yẹ kán mójútó lẹ́yìn ìgbà tó Tinubu wá lọ ẹ̀yẹ máa wọ́n náà tí ò ṣẹlẹ̀ ẹ máa wọn kan tó máa ṣẹ́rí àlè máa parọ́ tán ara jẹ we know because if you want to do something you have to put yourself in somebody's shoes tí èèyàn bá kan bá tí mo bá mọ̀ pé olè kan bọ̀ wá ká mi mọ́ lẹ́sìn mo láti máa ro kí ni nǹkan tí olè yẹn lè ṣe ní nǹkan bá ṣe báyìí báwo ni ó ṣe if you don't think about that but àwa mi Yorùbá ó dà pé ẹ mọ̀ àfẹ́ òótọ́ ọ̀rọ̀ gbọ́ àwọn kọ̀ọ̀kan wà nínú àti òfóòtọ́ ọ̀rọ̀ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ sọ pé ká fi ìfẹ́ ṣe àwọn tó bá ń jà sí pé bígbà téèyàn lórí lọ́wọ́ ni àwọn akọ̀kọ̀ tá yín sọ̀rọ̀ yìí láti inú ìtara pé ṣe ló yẹ ká tètè pera wa ká má ya mùsùlùmá we should be asking the real question tẹ́ bá láwọn ọmọ ìyá méjì tó wọnú nìkan tó ń rìn jáde ẹ wo tó bá fẹ́ ṣe social garden ká máa ṣe social garden lọ bọ̀ tó bá yẹ pé ọmọ ìyá tó fẹ́ ṣe òótọ́ ọ̀rọ̀ láti ṣe nǹkan tó dáa yes àwọn kọ̀ọ̀kan wà ìgbà kan wà tó tójú wọn kòrò jáde nínú ìpàdé yes lórí pé ẹ jẹ́ ká rìn báyìí we cannot be applying the same solution to the same problem and expect a different outcome it's always going to be the same thing kò sí nǹkan tó burú ní pé ká wá nǹkan mi ká wá wọ̀rọ̀ ká fi ṣe àdá ká bọ̀rọ̀ ayé ọmọ Yorùbá ẹ wo àwọn aládùúgbò wa mo sì ń repeat ẹ wo àwọn aládùúgbò wa nínú gbogbo ilẹ̀ nínú èèyàn tọ́lọ́run dá láyé yìí mo gbàgbọ́ pé Ọlọ́run fi ojúṣàájú dá ọmọ Yorùbá pẹ̀lú ìfẹ́ pé àwọn eléyìí ló jogún ìmọ̀ àti ọgbọ́n àti agbára fún ó tún wá fi wá sí ilẹ̀ tó dára
àwọn aládùúgbò wa ń ṣe nǹkan ẹ̀rí kan pa wọ́n lẹ̀ Ìgbò bá ṣe ń pa wọ́n ní bá ṣe ń pa wọ́n lẹ̀ Yorùbá lọ́la ni ẹ̀rí kan wọnú ilẹ̀ Ìgbò lọ́ máa pa wọ́n bá ṣe ń pa wọ́n. ẹ ló yà mí lẹ́nu o. So kí ló fà á? Ìyẹn ló yà mí lẹ́nu báyìí ọmọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe màá tún give you another way out tí mo rí pé àwọn tó ń ṣadarí wa nínú pé Yorùbá fẹ́ lọ yìí ṣẹ́rí níjọ́ tó bá pe ìpàdé àwọn akíkanjú tó pè wọ́n jọ lọ́lọ́kan òjọ̀kan tó pè wọ́n sí ìpàdé ìbájọsọ dáadáa tá sì mú wọn múlẹ̀ ká gbàfẹ́ nìkan láàrin wọn ká má yàn fún anybody pé gbogbo wa yìí a kóra wa jọ a sì yan lágbájá báyìí ní adarí wa kó wá pàṣẹ kí gbogbo wa sì fi tọkàntọkàn tara ká múlẹ̀ pé kò sí ògiri wa ò ní lánu kí Yorùbá wa sọ pé àwọn ń lọ mo fẹ́ wo kí ni ká tó fẹ́ dá wa dúró ná ṣé àwọn Yorùbá ọgbọ́n irú ọgbọ́n yẹn ni agbọ́n kí ló wà fà á ní ká jókòó sójú ká máa sọ the same story ká máa kọ the same letter ká máa say the same protest the same ní gbọ́ wa látijọ́ tí gbọ́ láti ń ṣe náà the whole world they know we want to leave they're going to look at us as some serious lot ẹ ṣe. ẹ kú wà tó wọn fi dín lẹ́nu sá ṣe rí a ní akíkanjú ní oríṣiríṣi nílẹ̀ Yorùbá wàláhì tàláhì sọ́bìlà máa ní akíkanjú tó akíkanjú tó gbàgbá sùn lọ́yẹ ṣùgbọ́n kíní kan wá ń ṣẹlẹ̀ tí mo rí pé mo observe láti bí àgbà tí mo ti ń gbọ́njú bọ̀ àwọn olóṣèlú tó jẹ́ olóṣèlú ilẹ̀ Yorùbá àwọn náà wá ń fi owó ra akíkanjú wọ́n fi owó ra àwọn akíkanjú yìí. nǹkan tí mo ń sọ ni pé bàbá gbogbo ẹ̀ làwa náà mọ̀ nǹkan tí mo ń sọ ni pé tán bá ń fowó ra àwọn sọ́mọ tí wọn ò sí nílẹ̀ Yorùbá ṣé wọn rí bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ kẹ́tù mo sọ ni pé a ní káwọn akẹ́kọ̀ọ́jú nǹkan pera wọn kán múlẹ̀ láàrin ara wọn. wọ́n pera wọn bẹ́ẹ̀ ni. ọ̀gángan náà lálákẹ́ tí wọ́n mọ̀ sọ ibi tá a bá ń lọ ìlà ń lọ kì í ṣe pé wọn ẹ wo àdúrà èmi mọ̀ gba àdúrà a sì mọ̀ sọ lè tàrí ká sọ. ṣùgbọ́n èmi mọ̀ pé láìpẹ́ Dáfídì kan ó yìí jáde. bẹ́ẹ̀ ni àmín. kò sẹ́ni tó ń gbọ́ ro Traoré ní ta ló mọ òkúlẹ̀ ní Ọ̀yọ́ ńgbà kan. bó ṣe máa rí ilẹ̀ Yorùbá nìyẹn lágbára Èdùmàrè. ó wù mí kó pé gbogbo àwọn tó ti forí ṣe tó ti fọnù ṣe yìí kọ́lọ́run jẹ́ kó wọ́n ní kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí ọgbọ́n torí ẹni tó bá ṣe dé òpin náà ń gbàlà ọ ṣẹ́ni sáà kọ́lọ́run má jẹ́ kí wọ́n fi èdè kò yédè àti àìgbọràn àti àìfarabalẹ̀ kí wọ́n fi gbogbo iṣẹ́ kí wọ́n fi da gbogbo iṣẹ́ tó ti ṣe dànù. ṣẹ́nà wúndíá 10 kan lọ ka sítórì wúndíá 10 àwọn tó ní àtùpà tó sì lóróró àwọn tó ní àtùpà tí wọn ò ní òróró kí ni ìtumọ̀ òróró kí ni ìtumọ̀ àtùpà lówe lówe lẹ́nu ìlú àgídìgbò ọlọ́gbọ́n mọ̀ gbọ́ àwọn ọmọ náà mọ̀ mọ̀. kan mọ̀ sọ ni pé if we really serious on going our people knows exactly what to do. There are wise men, there are ancient men, the real ancient men ní ìran wa Ọlọ́run níjà pàdánù wọn. So èmi gbàgbọ́ pé Dáfídì kan máa jáde lágbára Èdùmàrè ibi tó ti wá èmi ò mọ̀ Ọlọ́run jẹ́ kó tẹ àárín àwọn tá ti ń darí wa náà wá o mo gbà ó lè jẹ́ láàrin wa náà àárín wọn náà ló ti jáde wá ṣùgbọ́n bá a fẹ́ bá a kọ̀ Dáfídì tí ó gbọmọ Yorùbá jáde máa jáde Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ tí gbogbo wa bá ń ṣe yìí tó bá yẹ pé iṣẹ́ tá lè fi yan gan tó bá yẹ pé ọ̀rọ̀ tí gbogbo wa dẹ̀ ń sọ tó bá yẹ pé ọ̀rọ̀ tá sọ pé yẹ mo sọ bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀la ni mo rò pé ó yẹ ká máa jẹ́ kó jáde Ọlọ́run sì ní já kábàámọ̀ pé àwí fún yín tó àbá àṣọ báyìí ẹ ṣe. ṣé bàbá mi ojú ni tí o Ọlọ́run tí bàbá mi lè kọ́ ọpọlọ ẹ̀sà Ọlọ́run kọ́ wa mọ́ ṣe o Ọlọ́run kọ́ wa mọ́ ṣe kọ́lọ́run yọ wá nínú ìkọsílẹ̀ Yorùbá ń sìn yín ó ti di pé wọn no going because ìbàdí tí ọwọ́ masaka ṣẹlẹ̀ mo rí pé àwọn ọba wa àtàwọn àtọ̀pọ̀lọ́ ilẹ̀ Yorùbá wọn máa ṣàpérò lórí ẹ̀ ni àmọ́ iye tó ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ àmọ́ iye tó ti ṣẹlẹ̀ nínú gbọ̀ngàn àmọ́ iye tó ṣe kìíní. bàbá ẹ bá mi ṣe kọ́mọkọ́mọ bàbá kan ti pè láti ẹ̀kan sà.
Thank you so much. Okay, sir. Ẹ ṣé gan ni, sir. Tó rà ní pẹ́ parí ètò tèmi ìmọ̀. Ẹ jẹ́ kí n sáré pé bàbá wa tí wọ́n pè yàn náà. So, ìyá wa mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè. A kí yín mọ́mí o. Ẹ bá wa kí dádì àti Túndé àti ìyàwó wa. Ẹ ṣé gan. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ bàbá, ẹ má bínú sà. Bínú kẹ̀, àwa la lè tó ẹ̀yin lẹ́kọ̀ọ́ jẹ́ àtúkọ̀ wa ni. Ẹ̀yin àti Abíọ́dún pẹ̀lú bàbá mi máa kọ́lá. Ọlọ́run á jẹ́ pé fún wa sà àti màá. Àmín àtẹ̀yìn náà sà. Due to nǹkan tí mo kàn kọ́ nínú ẹ̀kọ́ tẹ́ kọ́ wa lálẹ́ especially lórí last topic tá à ń sọ lórí ẹ̀. Ṣé rí àwọn bàbá wa máa ń sọ pé èèyàn péréte ló máa ń gbàlù. That is to say, ṣé rí ilẹ̀ Yorùbá wa yẹn àwàtà wà ní diaspora la máa gbà. Ẹ dàgbọ́n ẹ sọ fún yín. Ṣé rí àwọn tó wà nílé tó lọ ń dìbò yẹn wọ́n ti weaponize wọn with poverty starting from olóṣèlú àti ọba ìlú. Àwọn náà weaponize àwọn èèyàn wa with poverty. So nǹkan táwọn à ń rí àwọn èèyàn wa ò rí. Ìyà ń jẹ wọ́n, ebi ń pa wọ́n, bẹ̀ wọ́n ò rí. Látara wípé ẹnu ò tọrọ. Tí èèyàn méjì mẹ́ta bá jókòó sí tó bá ń complain nílùú ilẹ̀ Yorùbá yẹn dámà ìlú Nàìjíríà láàrin ara wọn wípé ebi ń pa wá adẹ̀ lọ́ba ń lù ọba ń ṣe báyìí ó ń ṣe bákan. Nínú ara àwọn tí ebi ń pa tí ọba mú mọ́ra ó máa gbé information yẹn sọ́dọ̀ ọba. Ọba lo gbogbo power láti punish èèyàn yẹn to be a scapegoat which will not enable other person láti sọ̀rọ̀. Likewise olóṣèlú. So wọ́n ti weaponize àwọn èèyàn wa with poverty. Kò jẹ́ kí wọ́n rí nǹkan tá à ń rí. Òun la ṣe rí wọn wípé àwọn la ṣe rí wọn bí kọranjọ́gbọ́n tí wọn ò fẹ́ listen àbí tí wọn ò fẹ́ gbọ́rọ̀ wa. Bẹ̀ẹ̀ni nígbàgbọ́ wípé nínú àìdákẹ́ wa àwa tá wà ń diaspora àwa la máa gbalẹ̀ Yorùbá. Láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run lágbára àwọn tó tẹ̀lé Yorùbá dó ẹ máa bẹ́tò lọ́mà ẹ máa bẹ́tò lọ́sà. Ẹ ṣé gan bàbá wa, a dúpẹ́ sà ọ́. Àárín yín pẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé sà. Dádì. Èmi ò mọ ibi tí Ọlọ́run ti mú wa ṣùgbọ́n kọ́lọ́n kó fàṣẹ sí ibikíbi tí ìbá ti wá kásá ti gba Yorùbá ni àdúrà tèmi nìyẹn kásá ti gba Yorùbá ibikíbi tí ìbá ti wá bọ́lọ́run gbọ́ ṣe sọ yẹn òòṣà kí ó fàṣẹ sí o tó wá pé ibi tó wù Ọlọ́run láti mú wa náà nìyẹn ṣùgbọ́n èmi mọ̀ pé a gba Yorùbá Ọlọ́run jẹ́ ká gbàgbọ́ asán ìgbàgbọ́ tèmi a ní ìgbàgbọ́ Bíbélì ló sọ ó ní ìgbàgbọ́ ẹ̀ mú ẹ lára dá ìgbàgbọ́ tí mo ní yóò mú mi lára dá lágbára Ọlọ́run yóò mú ìràn mi lára dá. Àmì àṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ sunukun ojú sunukun lèèyàn máa fi ń wò àwọn ẹ̀yin àgbà náà lẹ sọ bẹ́ẹ̀ sà. Fún ìdí eléyìí a máa mú ètò tèmi àǹtí mi kan pè wá èèyàn kọ́kọ́ ẹ káàbọ̀ sórí ètò máa o ẹ káàbọ̀ sórí ètò yá wa. Ẹ pẹ̀lẹ́ mà. Yá wa ẹ jẹ́ ìpẹ̀rẹ̀ rí. Ní nǹkan tí mo fẹ́ dá sí. Bẹ́ẹ̀ni mà. Ètò tí Dr. Ojo tó ṣe ní last Thursday. Okay mà. Nípa security àti bí ẹ̀rù ṣe máa ń ba àwọn èèyàn láti máa lọ sí Nàìjíríà. So kò ṣe pé gbogbo nǹkan le tó yẹn because àwọn èèyàn máa ń dẹ́rù ba àwọn èèyàn láti máa lọ sí Nàìjíríà but kò le tó yẹn téèyàn bá ti rìn ní téèyàn bá ti pariwo ara ẹ̀ síta tó ṣe bó ṣe ju ẹ lọ. Irú àwọn ọmọ mi every year ni wọ́n lọ sí lẹ́sìn. Ìkan máa ṣe marriage ní this year ní Nàìjíríà. Congratulations. Ó tún máa lọ bẹ́ẹ̀. So ó lè mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí because láti kékeré wọ́n ti ń lọ. Tíyàn bá ti ní ilé ní Nàìjíríà especially Èkó safe gan
tí ẹ bá nílé Nàìjíríà ẹ pé gbogbo nǹkan tó wà ní báyìí òun ló wà ń bẹ, kò sí pé bóyá iná mú lọ, sólà wà ń bẹ, omi wà ń bẹ, so àwọn ọmọ yẹn gan wọ́n máa ń fẹ́ lọlé, so kò sí èèyàn lè máa bẹ̀rù kò sẹ́ni tó mọ kú tó máa pa wọ́n torí mo gba kímò fún cancer, so mo tẹ nǹkan tẹ ẹ̀rọ tí n bá kú sílé kí n kú sílé ṣe ikú kan náà ló bá pa ẹ̀ ibì kan náà lè yẹ máa kú sí náà, kí n tẹ̀ lọ wọ àwọn pẹ́rẹ́ǹtì mi tí bá tẹ̀ máa kú náà kí n tẹ̀ lọ wò ó tó kú bọ́tí nǹkan tó wá fún ìgbà tí mo wá débẹ̀ gbogbo blood pressure mi tó ń high ó wá lọ. Mi sínkì fún a single day, even mi ní malaria tí mo fi lo oṣù kan. So plan mi gan máa lọ retire due to my health. Mo lè má lọ retire pátápátá sí Nàìjíríà, but máa lọ máa bọ̀ because ọkàn èèyàn balẹ̀ ní Nàìjíríà. Ṣé mo kò sí depression, everybody as long as téèyàn bá ti lówó tó máa ná. Tọ́lọ́run dẹ̀ ti bàṣírí tólúwẹ̀ ń gbangba social security tí a máa tó yẹn ná. I think Nàìjíríà ló yẹ kéèyàn lọ rest sí. Nígbà yìí depression kéèyàn kan wà nílé bí rosin wọn ò lè ṣiṣẹ́ mo kàn máa ń wà nílé máa wo TV 24 hours ìgbà jókòó sórí TV but ká nílé ni kò rí bẹ́ẹ̀ tọ́. Ìyẹn á rí bìkan lọ, ìyẹn á rí àwọn tó ń lọ ta. So advice tèmi ni pé ká má discourage even àwọn ọmọ wá ń sùn àwọn tí òbí wọn ò mú lọlé wọ́n ti lọ lẹ́sìn tí wọ́n ti lọ wò bí lè ṣe rí tán dẹ̀ láìkẹ́. So ká má wà discouraged because ikú kan lèèyàn máa kú àwọn èèyàn kú ń bíbá iná nà. So bóyá àwọn ẹ́là gan wọ́n máa lọ tún léṣe because ẹ́là ti mọ everything nípa Yorùbá bóyá àwọn kan wọ́n máa lọ tún léṣe bóyá àwọn ọmọ wa gan tó wà ń bíbá yìí bóyá àwọn máa lọ tún léṣe. Ẹ ṣé. That's right. Ẹ ṣeun gan. Ẹ ṣé gan ma. I like a positive outlook in you. You know, it's very, very great. Lẹ́kọ̀ọ́kan báyìí, I need the ọ̀rọ̀ ìṣítí àti ìwúrí àti ṣé èmi ni speaker mi? No, I'm saying. Oh, yeah. Ó dáa ká máa gbọ́ àwọn ọ̀rọ̀ encouragement bí eléyìí. You know, it's not good to just be pessimist all the time. It's a good thing to be very optimistic. Lágbára Ọlọ́run, ààbò Ọlọ́run tó ti dájú kò ní ká kúrò lórí yín o. Àmín o. Ẹ mọ̀ lọ ẹ mọ̀ bọ̀rẹ̀ àwọn ọmọ yín náà Ọlọ́run á dáàbò bò wọ́n. Ọlọ́run ní jẹ́ kẹ́ nípìn ìbànújẹ́ ní àwọn ilé tí tètè wa ti gbọ́. Gbogbo ẹni tó bá fẹ́ lọlé náà tán bá lè, I mean, as long as you can secure your, pray and, work hard at it, pray and be very careful. Ọlọ́run lè máa ṣọ́ wa ilé bàbá ọmọ ìdẹ́rùbọ̀ wọn náà ló máa ń sọ. Jẹ́mi náà bá fẹ́ lọlé kì í ṣe pé bóyá mi ẹ̀mọ̀ kọ̀ọ̀kan wú mi lórí láti lọ. Bá fẹ́ lọ, I can try, but kò wú èmi lórí láti lọ. Number one, mi ò tẹ̀ ní káwọn mi lọ náà in that type of environment mi ò lè dáhùn wò. Èmi tèmi ẹ̀mọ̀ ìgbàgbọ́ ló kákò tó. Ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni sà. So wọ́n ní ọmọ tí ò bá níyà kò yẹ kó dégbò ẹ̀yìn. Ọlọ́run ni mo gbójúlé, yes. Kò sí kan tọ́lọ́run mi ò lè ṣe ṣùgbọ́n Ọlọ́run náà fẹ́ kéèyàn fojú dìhun. So I try to stay clear. Ṣùgbọ́n Ọlọ́run á gbà wá, ó lè ṣe páwọn ọmọ ẹ̀rí pé ìgbà tó ń sọ̀rọ̀ yẹn tẹ́ni ó lè já àwọn ọmọ wa táwọn lọ eré náà ló máa gbà wá là. Ọ̀rọ̀ mi tó lọ sọ̀rọ̀ ẹ̀là àtàwọn bẹ́ẹ̀ ni mo tún rántí 128 ó ní ìbùkún ní fún ọkùnrin náà tí àpò rẹ̀ kún fún àwọn ó ní ọmọ ní Olúwa ọmọ bíbí ní èrè káwọn yẹn lọ wo sáàmù yẹn dáadáa. There's a lot of blessing to learn in there, and do you understand the marvelous power of the Lord in little young children? Láwọn ibi téèyàn ò fọkàn sí rárá ibẹ̀ ni agbára Ọlọ́run. Ẹ bá wo àwọn ìṣẹ́ bíbélì kan níbi kan tó ní pé ó ní ìgbà táwọn ọmọ Ísírẹ́lì fẹ́ rí Ọlọ́run ó ní ìjì líle kọjá ó ní ariwo nǹkan kan ó ní ṣùgbọ́n Ọlọ́run ò sí nínú wọn. But there was a silent, still voice, and in that, the presence of the Lord was in there.
nínú àwọn tí ò tó nǹkan yìí láwọn tí èèyàn rò pé wọn jẹ́ mọ́ nǹkan nothing ibẹ̀ lọ́rùn tí wọ́n ń fi àjùlọ hàn pàápàá jùlọ tó fi máa ń dààmú àwọn ọlọ́gbọ́n ayé. Yes, I have very strong faith in the young children. Mo ṣe rọ̀ wá again lẹ́ẹ̀kan sí mo lo opportunity láti gbogbo ọmọ Yorùbá òṣàtà bá ń ṣe tá àfọmù tá àjẹ́ kọ́ mọ́ rí wọ́n ní irú òṣèbá ò ní parun ń tà ń ṣe yìí ẹ jẹ́ káwọn máa mọ̀ pé ilé bàbá wọn ní ilé bàbá wọn orílẹ̀-èdè Yorùbá àti pé irú ayé ò gbọdọ̀ lọ ìmọ́lẹ̀ òdodo ọmọ Yorùbá láti borí ni láti borí ọ̀tá wọn láti borí ọ̀tá wa. Thank you for the contributions and I continue again to pray pé alábògóṣẹ́ni a ṣe ọ̀nà yín ilé yín ìrìn àjò yín àdáwọlé ní ti Góṣẹ́ni o kò ní jẹ́ kí ipa ọ̀tá kankan kó ní ká ẹ ṣe gan-an. ẹ ṣe gan ni màá àjíǹde ara máa jẹ yín Ọlọ́run á túbọ̀ máa fún yín ní àlàáfíà sí o ọjọ́ tó dẹ̀ wà níwájú ọjọ́ ayọ̀ ló máa jẹ́ o. Ọlọ́run mọ́jọ́ dúró lágbára Èdùmàrè ọ̀rẹ́ ara wọn lọ́lọ́run á ṣe wọ́n lágbára Ọlọ́run èrè ìyàwó lélẹ́dùnmá ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni nígbà tá Ọlọ́run bá jùlọ ọjọ́ kan. It will be a blessing to Yoruba land. It will be a blessing to our people. We're happy with you. Ọlọ́run ajá àwọn tó ń bọ̀ lẹ́yìn náà òṣàkè ó pèsè ọkọ̀ tiwọn náà fún wọn tí ó nífẹ̀ẹ́ wọn bíi bó ṣe yẹ àti bó tó tọ́. Thank you so much. Ẹ jẹ́ ká má jẹ́ ká gbọ́ pàtí wedding bá tó káwa náà káwa ní táwa ìran àjọmọ̀ bára wa yọ ni. Thank you. Ẹ ṣé gan ni ẹ ṣé àǹtí mi ẹ ṣé bàbá ẹgbẹ́ wa Dr. Abiodun ẹ ṣé mà ẹ jẹ́ kí n sáré pé màmá wa náà tí ká tó wá máa mú ètò tèmi yìí lọ sí ìparí. Mo ti pe mọ́mì padà gírámà yẹn ok ẹ káàbọ̀ sórí ètò mọ́mì. Ẹ kú iṣẹ́ ẹ kú àtàárọ̀. Àdìjọ ń ṣe ni mà. Ẹ ṣé mà. Mo kí Dr. Abiodun Ojo. Ẹ ṣé mà. Ẹ ṣé wọn ní sà. Thank you ma. Mo dúpẹ́ o. In fact, mo gbádùn gbogbo lecture wa ní ìrọ̀lẹ́ yìí. But having said that, mo like nǹkan tí màmá wa tó sọ̀rọ̀ yẹn tó sọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n mo wá like response gan-an because nǹkan tí wọ́n sọ dá ó yẹ ká máa lọlẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ yí pé wọ́n ní ọ̀rọ̀ security tẹ̀sán ní last week làwọn try láti respond sí. Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe rántí ẹ̀gbọ́n wa tó gbé lọ́njọ́ sí àbí tó lọ́njọ́ sí tó lọ dáṣẹ́ ẹlẹ̀ tó dá gbogbo ẹlẹ̀. Mo rántí mi ò kàn fẹ́ sọ mi ò fẹ́ máa rán wa létí nǹkan tí ò dáa ni. Mo lọ sí federal bàbá yẹn ní Maryland. Actually, I was the one that wrote the response, the statement that I made. Láti máa lọ. And then it's good to go. It's pé ká máa lọ. Gbogbo àwọn point tí àwọn ọmọ mi wá yẹn raise ó dáa. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa àwọn tó wà nílé yẹn fúnra rẹ̀. Ǹjẹ́ wọ́n níná tí wọ́n sọ yẹn bọ̀dá awakọ̀ tó ń sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn wọ́n sọ̀rọ̀ ara ń ta wọ́n. Wọ́n kígbe pé báwọn ṣe ń sọ̀rọ̀ yìí ń sìn kò síná. Ṣé mo máa mú ọmọ mi lọ ń sìn máa ní kò síná? Ṣé mọ̀ yí pé ẹni tó máa lọ lóòótọ́ ó láti wà solid láti kó ọmọ lọ. Solid, when I say solid, I mean solid. Because bí ẹ ṣe kó wọn lọ yẹn lẹ ṣe máa kó wọn bọ̀ láìpẹ́ ọjọ́. Tẹ́ ẹ bá fẹ́ wàhálà. And then moving around is another challenge. Tó bọ́ ṣe sọ yẹn, àwọn ọmọ kan ní ọ̀dọ̀ wa bí ìbàyìí náà. Ìṣẹ́ mọ̀ pọ́n ṣe kinní kan ní last year ní Nàìjíríà tó pè ní ṣé crazy Christmas náà pé àbí kinní kan Christmas. Gbogbo wọn náà lọ wọ́n ní fún but ẹ jọ̀ọ́ mò ń béèrè lọ́wọ́ ìkànnà àwọn ọmọ yẹn pé ń bo lẹ lọ gangan. Àjà làwọn dé sí Victoria Island làwọn gbé ṣé gbogbo wa la lè gbé bẹ́ẹ̀ hòtẹ́ẹ̀lì táwọn gbà oyè kan ní ṣé gbogbo àwọn ọmọ wa ló lè afford it. We can encourage them. I'm not saying we should not encourage them, but ṣé bí ó ṣe wà ń sìn àbí bó ṣe máa wà tá a bá wà fúnra wa èwo ló máa bẹ́ta èwo ló máa pé wa nínú ẹ̀ láti kó àwọn ọmọ wa lọ. Tàbá dá wà ní. Tàbá wà lọ́wọ́ ara wa ọkàn wa balẹ̀ kò sẹ́ni tó lé wa kò sí Fúlàní. Àwọn Fúlàní tí wọ́n ń sọ yìí ń sìn àwọn tó ń jíyàn gbé tó ń ṣe èèyàn kọ́kọ́ ò lè fọwọ́ sọ̀yà lálẹ́ yìí
níbi tá a ti ń sọ̀rọ̀ yìí pé ibi báyìí náà ti máa operate lọ́la because gbogbo irú Yorùbá land yẹn ni wọ́n ti ní camp sí káàkiri ta ló mọ ibi tó ti fẹ́ operate Ọlọ́run má jẹ́ kéèyàn ráàrin fẹsẹ̀ sùn. Àmín o. Ọlọ́run á dẹ̀ máa dáàbò ẹ̀bù wá. Àmín. Ṣùgbọ́n gbogbo plan gbogbo mo mọ̀ pé bí Dr. Abiodun Ojo ṣe ń sọ̀rọ̀ in fact ẹ ti rí i pé I was going to ask him a question pé kí ló dé tó le tó yìí torí mi rí passion in him. Tí mi ò dẹ̀ rí in some people pàápàá but I can see the passion in him. I can see in fact I was going to ask him pé kí ló dé. Kò sí nǹkan méjì ju àwọn ọmọ mi lọ àti ibi tí mo ti jáde àti ọ̀rọ̀ bàbá mi pé wàá lọ re wàá bọ̀ re. Ọlọ́run alágbára passion tẹ ní fún ìlú yẹn Ọlọ́run á jẹ́ kó ṣe é ṣe ó dẹ̀ máa ṣojú ẹ̀mí gbogbo wa lágbára Ọlọ́run iṣẹ́ ẹ̀yìn wa gbogbo wa la máa witness ẹ̀ èmi nígbà gbogbo máa ṣe é ṣe òfin ìmọ̀gbà náà o ṣùgbọ́n mo nígbà gbogbo máa ṣe é ṣe Ọlọ́run á jẹ́ ìjẹ́ kí àlá yẹn kó ṣẹ ó dẹ̀ máa ṣe lórí ilẹ̀ yẹn tó nípa báwọn ọmọ yìí lọ́yẹ̀ ẹ̀ tó bá ní confidence láti ṣe ẹ̀ then go ahead and do it Ọlọ́run á dáàbò ẹ̀bùn wọn. Àmín. Àmín. Àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣé grandma àgbáyé adalẹ o ẹ máa jèrè gbogbo àwọn. ní àfikún ó ń wo èmi gan yẹ pé irú àdúrà mi yẹn kò jẹ́ pé irú ọmọ tán bí ní pé irú Nàìjíríà ni ló máa ti ṣe ìyàwó báwo ni bá ṣe pé nínú ilé bàbá tèmi náà pé kí n wà nílé bàbá mi kí n fi ọmọ fún ọkọ láti inú ilé bàbá mi wá bẹ́ẹ̀ bí wọ́n ti ń ṣe. How beautiful would that have been? Bẹ́ẹ̀ni. Ó bá wọ Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó máa rí bẹ́ẹ̀, ó dẹ̀ máa ṣojú ẹ̀mí yín lágbára Ọlọ́run. Lágbára gbogbo wa yìí náà la máa wà ńbẹ̀ tá máa yá gèrè pé àdúrà wa rèé o ọmọ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí báyìí, mo fi tinútinú tọkàntọkàn gẹ́gẹ́ bí abiyamọ, mo fi súre sínú ayé àdúrà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí èèyàn bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gẹ́lẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé mọ́mì ẹ ṣé gan ni ẹ máa pẹ́ fún wa o àgbáyé adalẹ́ lórúkọ Jésù ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ wo ẹ ṣe rí bàbá àrólé ṣe rí rálì tẹ́ ń sọ yẹn ẹ má gbé wá sí èmi ò sọ̀rọ̀ nípa rálì ní bíbá yìí ní ọ̀dọ̀ tí so ó ṣe rí nìyẹn so ẹ jẹ́ ànípẹ́ parí ètò tèmi ìná adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ kú àdúrótì adúpẹ́ ká tó máa lọ tí ó dà pé kò sí kọ́ọ̀lù mọ́ kí n tó wá dúpẹ́ ní ọ̀dọ̀ tiyín dádì ẹ jẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ àwọn ará ilé àwọn bàbá àti àwọn màmá wa gbogbo tí wọ́n ti bá wa dá sí ètò gbogbo ẹ̀yin tẹ́ bá wa comment gbogbo ẹ̀yin tẹ́ bá wa pín ètò gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé ìkúnlẹ̀ mi rèé o ẹ ṣé gidigidi gan ni mo gbà ládùúrà pé àjọṣe wa kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run amádìjọ́ ni ẹ ṣé bàbá yes inú mi dùn àjọṣe wa kò ní bàjẹ́ amádìjọ́ ní àjọṣe pẹ́pẹ́pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin màmá àti tí ẹ wà ní ọjọ́ alẹ́ àti bàbá tí ẹ wà ní ọjọ́ alẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run alẹ́ yín á dára jù òwúrọ̀ lọ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ mo wá lọ sí ọ̀dọ̀ bàbá ẹgbẹ́ ẹ̀gbọ́n mi nǹkan kan wá sí mind mi ẹ̀gbọ́n mi àtàtà ẹ ṣé gidigidi gan lọ́pọ̀lọpọ̀ mo dúpẹ́ ẹ kú àdúrótì ẹ sọ nǹkan kan ènìyàn boni lára jáṣọ lọ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ kò sí mi ò lè dúpẹ́ tán kò sí àdúrà tí mo lè ṣe fún yín gbogbo àdúrà tí máa ń ṣe ní kọ̀kọ̀ fún yín àti èyí tí máa ń ṣe ní gbangba mo mọ̀ pé Ọlọ́run ti bá mi mú lọ sí ilé àṣẹ Ọlọ́run máa bá mi dúró tì yín o ẹ máa tì mí wájú ẹ wo màmá mi tí wọ́n sọ̀rọ̀ wọn ò ní sọ̀rọ̀ tán ìyè girama yàn wọ́n láwọn máa ń rí passion gbogbo bẹ́ẹ̀ ni bó ṣe ń ka yín lára ìfẹ́ ìran yín ló ń ṣe yín ó dẹ̀ ní ìtumọ̀ ṣùgbọ́n ẹ má tẹ̀síwájú ẹ má bojú ẹ̀yìn ẹ má ṣe bí aya Lot tó bojú ẹ̀yìn tó dọ̀ wọn yọ̀ ní ọjọ́ nù ẹ má ṣe lọ ó lérè kò sí gbogbo dáradára téèyàn bá ń ṣe láyé yìí tí ènìyàn ò bá yíyàn Ọlọ́run ẹlẹ́dàá àṣẹ̀dá Elédùmarè ó máa ṣe kíni
ìran yín lẹ̀ ń ṣe fún, ọjọ́ ọ̀la yín lẹ̀ ń ṣe fún, àtìrandíran yín nínú gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí títí tí òfin ní sí ayé mọ́, wọ́n máa rí àánú gbà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ òní sì yín láéláé o, Ọlọ́run máa bá mi fún iṣẹ́ ọwọ́ yín, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Ẹ ṣé gidigidi wọn ni. Mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín lẹ́ẹ̀kan sí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ yín, Dr. Abiodun Ojo, ẹ̀gbọ́n mi àtàtà, ọmọ ìyá mi, ẹ jà fún mi lẹ́yìn àtìgbà tẹ́ mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ ṣé gidigan lọ́pọ̀lọpọ̀. Àjọṣe wa kò ní bàjẹ́ o. Ìkúnlẹ̀ mi rèé. Ẹ ṣé gidigidi gan ni. Ẹ ṣé Dina. Ìrìnàjò mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìrìnàjò ẹ̀dá láyé yìí, Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run ti mọ òpin láti ohun bẹ̀rẹ̀ gbogbo. Ìwé lédè ẹ̀dá ìgbìyànjú lẹ̀dá ń gbà. Bọ̀ nínú gbogbo ó ní ká máa dúpẹ́. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo pàdé yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tọ́lọ́run ní kẹ́ gbé kalẹ̀. Mo dúpẹ́ nítorí pé kò ní jẹ́ lásán, àwọn ètò yóò ní jẹ́ lásán. Ọlọ́run á jẹ́ kó wúlò fún ìtẹ̀síwájú ọmọ Yorùbá àti fún oríire wa nínú ìrìn àjò yìí papọ̀. Téèyàn bá gba nǹkan gbọ́ tó bá ní pé tó bá dọ̀là tó wá tún yí padà kúrò náà kò gbàgbọ́ láti bẹ̀rẹ̀ ni. Èmi bí ẹnìkan kí n tó darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan ni mo ti mọ̀ pé Yorùbá yẹ kó dá dúró, tí mo ti máa ń lọ sí, so kò lè sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ tó lè mú mi kó nu ìgbàgbọ́ pé Yorùbá dá dúró yìí. Ọlọ́run ẹlẹ́dàá mọ̀ pé mi lè gbogbo àwọn ọmọ mi wọ́n mọ̀, mo dẹ̀ máa ń tẹ̀ sí wọn létí pé Yorùbá ni yín o, ilé bàbá ọmọ ní ilé bàbá rẹ̀, àti pé àwọn tẹ̀rí wọn kó it's unfortunate pé wọ́n lè má lè sọ Yorùbá bẹ́ẹ̀ mi ṣe ń sọ wọn gbọ́ bẹ́ẹ̀ ni mo sì gbọ́ yìí, ṣe àpò ìbànújẹ́ ọgbọ́ ọkàn ló jẹ́. Bẹ́ẹ̀ni sà. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ bó ṣe yí gbogbo nǹkan padà. Ọlọ́run mọ̀ bó ṣe lè yí padà. So ohun tèmi ti dáwọ́lé mi ò lè yí padà regardless of whatever is happening. Ní gbogbo ọ̀nà tí n bá mọ̀ lèmi ti mọ̀. Òótọ́ ọ̀bẹ tèmi bá dẹ̀ mọ̀ ni mi ò sọ. Bó ṣe wù kó burú tó, bó ṣe wù kó korò tó, kì í ṣe pé kó burú o, bó ṣe wù kó korò tó. Wọ́n ní ọ̀rọ̀ ní tóbi ká fi ọ̀bẹ bu bí àwọn bàbá wa ṣe máa ń pa lówe. Ẹnu náà láyé ẹnu lẹ́yìn ni wọ́n á fi sọ, ìdí ni wọ́n fi jókòó. Ibi tí ó ti wúlò Ọlọ́run á jẹ́ kó wúlò. Kò sí ẹnìkan tó jẹ́ àwádé, kan ní nítorí bá korí téèyàn bá forí lórí wọ́n fi máa ń mú ìmọ̀ tó dára jáde ni. Ọ̀nà ẹnìkan lè má jẹ́ ọ̀nà kan ṣoṣo tó máa but ohun tó jù ni pé ká ní ìgbọ́yé, ká sì máa ń múra wa ní ìkùnsínú ìpọ̀sí tí ò nídìí, láláì nídìí, ká fi ìfẹ́ ká fi ṣe ohun gbogbo, ká gbọ́ àwọn ká dẹ̀ jẹ́ kí òótọ́ wa kó hàn, ká má ṣe àmúlùmálà, ká má àmúlùmálà, that's all in this struggle. Ntọ́lọ́run ó ṣe Ọlọ́run ó ṣe. Nítorí báyẹn káwa èèyàn ṣe ká fi ìfẹ́ hàn síra wa, ká fi inú kan fi bára wa lò, ká má kàn máa gọ lẹ́yìn kankan, ká máa sọ pé adégún lónìí ká tó dọ̀la ká ní adé ògún mọ́. Those are things that are depressive, tó lè cause depression for so many people. Tá bá ní adé wa gún ká jẹ́ kí bẹ́ẹ̀ ni wa kó máa jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wa kó sì máa jẹ́ bẹ́ẹ̀ kọ́, ká má ṣe àgàbàgebè nínú nǹkan tá bá ń ṣe. Ohun tó ń tá bá ń ṣe tá bá ti fi àgàbàgebè sí òfò ọjọ́ kejì ọjà lèmi rí sí. So it's very nice that yes, people can disagree. People should disagree in honesty and in truth. Ibi tí ó bá ti yé àwa kan ká ṣàlàyé ẹ̀ fúnra wa pẹ̀lú ìfẹ́. Ibi tí ó bá ti sóògùn sáwà kan ká ṣe pẹ̀lú ìfẹ́. Ṣùgbọ́n ká jẹ́ kí ìmọ̀ wa àti ọ̀rọ̀ wa kó mọ̀ kò pé báyìí ni bẹ́ẹ̀ ni wà kó jẹ́ bẹ́ẹ̀ ni. Ìṣe pé ká sọ pé bẹ́ẹ̀ ni lónìí kó dọ̀la ká ní pé láti sọ pé bẹ́ẹ̀ kọ́ mọ́ torí pé we cannot continue to work like that. Please, mo rọ̀ gbọ́ ọmọ Yorùbá pẹ̀lú ẹ̀bẹ̀ àti ìtẹríba pé ẹ jẹ́ ká gbọ́ra wáyé torí tá a bá ní pé a kàn fẹ́ máa jà, èmi ò wo tí n bá sọ̀rọ̀ tí máa ń yànnà náà ọ̀rọ̀ mo fẹ́ káwọn èèyàn bí lè pé kì í ṣe pé
tí ò bá sí pé ọmọ Yorùbá kóra wọn jọ Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá láti wá gba orílẹ̀-èdè wa fún wa mo mọ òdodo yẹn dájú òtítọ́ ni pé ohun tó Ọlọ́run ó ṣe ṣùgbọ́n ohun tó bá yẹ kéèyàn ṣe ni kéèyàn ṣe pé ká kóra wa jọ ká sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè wa ká sì ní inú kan ìmọ̀ kan àti òdodo láti tẹ̀síwájú nínú ẹ̀ lọ́lọ́run máa ń dá sí láti jẹ́ kó ṣe é ṣe eléyìí tó kù tọ́lọ́run ṣe ká yọ̀ǹda ẹ̀fọ́ lọ́run ṣùgbọ́n ká má sọ pé àǹkọ́ra wa ká máa fọ́n káàkiri bí nàwáyà ṣe pé níbì kan lọ nìyẹn èmi sì fẹ́ ká gba orílẹ̀-èdè wa so tọ́rọ̀ bínú bá dé ká sọ ká yanjú ẹ̀ pẹ̀lú ìfẹ́ with one aim and one intention that we should correct all falsehood and proceed in one unified, with one unified mind, so that we can achieve that which we set forth and believe in. Ṣé mi ò gbàgbọ́ nínú Yorùbá nation ni? Ọlọ́run mọ̀ pé bí mo ṣe gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ nínú Yorùbá nation. Ta ni Dubai? Kí ni Dubai ló fẹ́ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ Yorùbá? What is London lẹ́gbẹ̀ẹ́ Yorùbá nílẹ̀ lórílẹ̀-èdè Yorùbá? What is France and Paris? That's why when you see what has gone tí ó ti nù wá, tẹ́ bá gbé the city of London tẹ́ fi sí ẹ̀gbẹ́ city of Ibadan, ṣé kìí ṣe pé èèyàn máa dọ owó borí yóò máa hu ni? Ọlọ́run kí ló ṣe wá? That's why we need to really struggle and get ourselves out of that mess. Ká jára gbà kúrò nínú ká jáwọ́ nínú àwọn àpótí ò bá ti yọ ká gbára wa lẹ̀ pátápátá pẹ̀lú inú kan àti òtítọ́. And we should not be carried away by sweet talks. We should be allowed to ask reasonable questions, and there should be reasonable answers from those who seek to lead us. That's all, because in truth, that's where our energy and our success lies. Ẹ ṣé o, mo kí gbogbo alẹ́ kan sí. Títí ọjọ́ mẹ́jọ tá a pàdé, Ọlọ́run kó dáàbò ẹ̀bùn wa. Ọlọ́run kó yà wá lẹ́nu, kó jẹ́ kó fún wa ní Dáfídì wa, kí ó gbé wa lọ pẹ̀lú ẹ̀mí ìfẹ́ àti òtítọ́ àti ìmọ́lẹ̀ agbára ẹ̀. Ọlọ́run kó fi tọ́ wa sọ́nà ẹ̀ ṣe. Ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ o, a máa rí yín pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi kí gbogbo lẹ́sà, ẹ bá mi kí handsome young man mi àti àdúrà àti mọ́mì. A tún máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run sà. Thank you, ma. Ó dàárọ̀. Ó dàárọ̀ sà. God bless you sir. Ẹ̀yin aráalé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Dádì Ọláwálé Àlàbí pẹ̀lú aago, ẹ má bínú sí mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú. Kò sí aago mi níbi tí mo wà yìí. Ìgbà tí mi ò tẹ̀ béèrè aago yẹn mọ́, mi ò kí ń gbé o sí, ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ sí ní gbé sí ẹ̀gbẹ́ mi torí pé bá a ṣe ń tẹ̀síwájú, àwọn àdúrà tá a bá ń ṣe, a máa lo agogo sí. Okay, ó dà pé mo ní call ká tó máa lọ. Ẹ jẹ́ ká gbọ́ ìyá wa yìí. Ẹ má bínú ẹ̀yin aráalé. Ẹ káàbọ̀ sórí ètò mọ́mì. Ẹ káàsán o. À ń kí yín mà. Ẹ kú ètò, ẹ kú iwájú o. Iwájú ni mà. A ní ká kí yín náà ní pé ẹ kú ètò tòní o. Ẹ ṣé gidi gan ni, ẹ ṣeun mà. A máa ju yín ṣe o. Àmín àṣẹ Èdùmàrè. Àmín. À ń gbádùn gbogbo ètò yín o. Ẹ ṣeun gan ni mà, ẹ ṣé gidi gan ni mà. Olúwa wà pẹ̀lú yín o. Àtẹ̀yin náà mà, àtẹ̀yin náà mà. Ẹ ní ṣubú kọ̀tà yọ o. Àmín. A máa ju yín ṣe o. Àmín àṣẹ Èdùmàrè. Iwájú lẹ máa lọ ẹ̀ ní lọ sẹ́yìn o. Àmín àṣẹ Èdùmàrè. Olúwa wà pẹ̀lú gbogbo wa o. Àmín. Mo dẹ̀ kí gbogbo àwọn ará ilé náà o. Ọlọ́run á wà pẹ̀lú wa o. A kú àtìlẹ́yìn sweet sister mi, Dr. Fúnkẹ́ Ìyálájé Global. Olúwa máa tún ti gbogbo wa ṣe o. Àmín. Àṣeyege ni gbogbo wa máa ṣe o. Àní ṣàṣetì o. Àmín àṣẹ. Any wonderful day, take care o. Ẹ ṣé gidi gan, mọ́mí Rẹ̀mí Ọ̀ṣúgbòyè. Ẹ bá wa kí dádì àti Túndé àti ìyàwó wa. Ẹ kú àdúrótì, ẹ ṣé gidigidi gan ni o. Olúwa ló ṣe mú. Ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín, àjọṣe wa kò dẹ̀ ní bàjẹ́. Ìyálájé Global oníwà tútù bí àdàbà, Ọlọ́run á máa fún yín ṣe. Àmín Jésù. Àmín. Ẹ ní sì sọ lágbára Ọlọ́run ọba. Àmín Ọlọ́run. Any wonderful day, take care. Ẹ ṣé gan mà, a dúpẹ́ o. Ó dàbọ̀ nìyẹn o. Ó dàbọ̀ mà. Ẹ bá mi kí dádì dàda mà. Màá jíṣẹ́ ṣe. Ṣé mà. So ẹ̀yin aráalé, ẹ ṣé gidi gan ni, ó dàárọ̀. Ẹ tún bá wa pàdé ní dédé aago 9 orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kó tó dìgbà náà, mo gbà ládùúrà pé ojú rere àti àánú Ọlọ́run kò ní fi ẹ̀yin àti mi sílẹ̀. Ó dàárọ̀.
Ìyálájé ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé. Pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o. A fẹ́ gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ̀yọ̀ bàbá wọn lẹ́jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin mà lẹ́ni. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin mà lẹ́ni. Ìyálájé mi ò alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Mike o Mike Ọlá o Bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù o lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o. Lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o. Ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá o. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Mike o. Àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ìyálájé àti Dr. Mike àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. Lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Mike ló ní kẹ́ ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jó bọ̀. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jó bọ̀. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abíọ́dún Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ̀ o. Ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abíọ́dún ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lóní kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní Ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o ní wọ́n ṣètò yìí wọ́n ní kẹ́ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́.